Ruth Ogunleye gbogbo ẹni tó bá fẹ́ yàn ọ́ jẹ Ọlọ́run ó bá wa mú wọn pamọ́ torí ọ̀rọ̀ Ruth àti ọ̀gá iléeṣẹ́ ológun tó jọmọ Haúsá yìí ó ti ń jọ bí ẹni pé wọ́n fẹ́ yan Ruth jẹ ni o. Ruth wá jáde ó sọ̀rọ̀ síta ó dárúkọ àwọn ẹlẹ́rìí rẹ̀ ó sọ ó ní wọ́n fẹ́ yàn jẹ ni ó ní ọ̀gá yẹn fẹ́ bóun sùn mọ́ tó ń sọ wọn ò ní àrùn alágànná àwọn ò ní rínú ẹbí àwọn wọ́n ṣe tẹ́sítì fóun wọ́n mú un lọ sílé ìwòsàn ìjọba kò sí ní tó jọ ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Ruth àní jẹ́ kọ́rọ̀ yìí kó di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ àní jẹ́ kán daṣọ bò ó. bẹ́ẹ̀ náà ló tún tú àṣírí wípé wọn fìgbà kankan léun lẹ́nu iṣẹ́ o fúnra òun lòun kọ̀wé fiṣẹ́ lẹ̀ òun sì béèrè fún ìwádìí pé kánrè béèrè ní Ministry of Women Affairs pé wọ́n mọ̀ sí lẹ́tà tóun kọ tán fi tú òun lẹ̀ pé irọ́ ní iléeṣẹ́ ológun ń pa o pé àwọn léun lẹ́nu iṣẹ́ pé kò sí àkọọ́lẹ̀ rẹ̀. adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ TVC àwọn náà ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí o àwa náà ní káyọ̀ lóní nítorí justice lórí ọ̀rọ̀ Ruth àní dákẹ́ àní kùnú ẹ jẹ́ asásínlẹ̀ agbára ká gbọ́ bí ìfọ̀rọ̀wérọ̀ yìí ṣe lọ. The army claims that having done their investigation that you were mentally unstable and that was what informed your discharge, from duty. How do you respond to that? Thank you very much, sir. I was not discharged from the... I sought for a voluntary discharge. I wrote for voluntary discharge that was approved by the army through the intervention of the Minister of Women Affairs. So I was not discharged from the army. I wrote a discharge that was approved by the authority. I was never discharged from the army, sir. The Nigerian Army is that you were recommended for discharge on medical grounds since 2022, but that being a sympathetic organization, they thought it wise to give you the best medical treatment possible to stabilize you before discharging you. Talk to us about the kind of medical engagement that you had while still with the military. While I was with Colonel I.B. Abdulkarim, there was never any medical treatment. He forced me by giving me Lacati injection, probably put me inside a body bag. It's called casket in the army, a body bag in the army. At the end of the day, he will take me to psychiatric hospital to make it look as if I'm actually mad. There's nothing like madness. I never received any treatment from the army. There was no medical treatment. And there's no medical report that I have mental issue. So at first, the unit, my previous unit in Ojo Cantonment Medical Center, they are all my witness because he never hid it from anyone because he felt he's the CO and he's the commanding officer. Nobody can check him. So he's the commanding officer. Nobody can check him. And there are eyewitness. He injects me. I can call names here. He instructed Sergeant Udo to inject me, Dr. Cosmos, while he handcuffed me and put me inside that casket. So there was nothing like medical illness. So he did what he did because I refused to sleep with him. At that time, I sought for a redress and wish they were biased. They didn't do him anything because he's my senior, he's my superior. So he came up with a pattern he came up with this idea of madness to make everybody believe, because he's a medical doctor, to make everybody believe that I'm mad, and none of them were able to listen to me. So they didn't give me audience. And there's nothing like medical report. There's no investigation. And so during the investigation, the first time I came online to complain on how he harassed me sexually, and my first video, they took me to National Hospital for medical evaluation, which turned out to be negative. They could not diagnose me. And they also took me to NDLA for drug test, urine drug test, which also turned out to be negative because I don't abuse substance, sir. So there was nothing like mental illness. I know definitely they will come for me. They will lock me up and they will dismiss. ẹ̀yin èèyàn mi ṣe ń bá mi fòye gbé ṣe ń bá mi dé nǹkan ìdèjì kó tó di wípé wọ́n lé lẹ́nu iṣẹ́ ló ti ṣe fídíò eléyìí lórí TikTok pé òun mọ̀ wípé wọ́n wà ń rí wọ́n sì ṣe ń tó wù wọ́n ti wá pàpà lé ó sì sọ gbogbo ẹ̀ náà wípé òun ò fìgbà kankan ní wàhálà pé alágànná àbí òun ṣe gánígání pé kò sínú ìwé ìtàn àwọn àti pé wọ́n mú un lọ sí ilé ìwòsàn
tó jẹ́ tìjọba pé wọ́n sì tún mú un lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti army pé kò sí traces pé òun ya wèrè pé sóhun wa mọ́ tó ń ṣe ni pé wọ́n aráàsì òun lòun sọ́hun ń tó sì ṣẹlẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà ló sì dárúkọ àwọn ẹlẹ́rìí bíi 2 sí 3 pé òpùrọ̀ ni ó ní ẹlẹ́rìí ń wà lọ́rùn. Ọmọ yìí akíkanjú ni o kóbìnrin kó tó lè lọ sí àmì tó sì tún jáde tí òòrùn tán lè ṣe fóun tó sì mọ̀ wípé wọ́n mọ̀ wà ń kiri kò sì òòrùn tán lè ṣe fóun. Kí gbogbo abiyamọ dìde báyìí o, gbogbo abiyamọ nílẹ̀ Yorùbá pàápàá jùlọ, kí gbogbo ẹgbẹ́ ńlẹ̀ Yorùbá fẹnu sí, kí gbogbo àwọn èèyàn ńlẹ̀ Yorùbá, ọmọ Yorùbá rèé o, ṣé history ó tún repeat ara rẹ̀ ẹ̀ mọ̀ wòran àwọn ò mọ̀ tẹnumọ́ torí gbogbo ọ̀rọ̀ igan bẹ́ẹ̀ bá wò ó ti ń jọ pé bó ló ṣe rí lọ́kàn tí kí lẹ́yìn lérò nínú ìlú tí ò sí justice o. Ẹ má bá ń fi factor yẹn, ẹ má bá ń fi dé, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ kí ni wọ́n ń ṣe báyìí. Sir, for now I'm jobless, I'm also homeless, and the Nigerian army, and they are all after me, trying to unalive me because I came online to expose them according to them. I think for now, I'm still waiting for better opportunity. I believe God will intervene. That's all I have for now, sir. Ọ̀rọ̀ ìgbòmijé lójú mi, ojú mi ń gbọ̀n pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀lú omijé lójú nítorí wípé kì í ṣe torí Ruth gan nìkan, àìmọye àwọn ọmọ ológo tán ti fi ògo wọn wọ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ làwọn kan náà wọ́n tún ń sọ̀rọ̀ àlùfàǹṣá, wọ́n ní kó lọ gbà bẹ́ẹ̀ kó fi mọ́ra kò lè rí justice. Ara tó ba ayé Nàìjíríà jẹ́ débi tó dé nìyẹn, kò lè rí justice, kò lè rí justice. Ẹ jẹ́ ó gbìyànjú kó sọ̀rọ̀ ọ̀tà ìyún gan tó justice. Téèyàn bá ń pa nǹkan mọ́ra ó lè pa sára, ẹ jẹ́ ó sọ tẹnu rẹ̀. Kò jáde lánàá, kò jáde ń jẹta, kò jáde ń nuta pé wọ́n ṣe nǹkan báyìí fóun. Ìṣònú ẹ̀kúsí ni àmúmọ́ra ọ̀pọ̀lọpọ̀ àwọn irú ẹgbẹ́ rẹ̀ náà nírú nǹkan báyìí ìmíì lè ṣe tí ó fààyè gbà tán sì fún promotion. Ọmọ sì lóhun ò ṣèṣekúṣe, kò wá tí ì sí èèyàn kankan tó lè dìde. Gbogbo àwọn lọ́ọ̀yà ta nítán láwọn ń jàfẹ́tọ̀ ọmọnìyàn àfọwọ́ bí aláfiṣe. Ọ̀rọ̀ ti Nàìjíríà ó tojú súyàn o, ó tojú súyàn, ṣùgbọ́n àwọn ọmọ tẹnumọ́. Ọ̀rọ̀ lẹ́sìn bọ́ lẹ́nu Ruth wo gbogbo ń tẹ̀yìn bá rí sí gbogbo ọ̀hà tó bá kọ́ sí ẹ bá wa kọ feedback yín sínú comment section. Inú èpè àtàdúrà ẹ mọ́ bá fi ránṣẹ́ sáwọn ọ̀gá yẹn. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí wá justice. Kí ló dé gan-an? Ẹ wá ní kí Nàìjíríà dáa níbi tó ti ń fi ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ wọlẹ̀, níbi tó ti ń pọ́n àwọn aláìṣẹ̀ lójú, níbi tó ti ń waste ògo àwọn ọmọ èèyàn. Bẹ́ẹ̀ tẹ́ ẹ lọ ń gbàdúrà fún Nàìjíríà yẹn ẹ lọ dákẹ́jẹ́ o. Ní báyìí ọ̀rọ̀ ti Bobrisky ní ọ̀wọ́n kan o níbi tí àṣírí rẹ̀ tó sì ń tú síta sí o tí VDM náà sì yarí wípé òun ò ní gbà òun ò ní bẹ́ẹ̀yàn kankan. Á mú wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí, ṣùgbọ́n ẹjẹ́ adomi tútù wájú kẹ́ ẹ lè tẹ̀lẹ̀ tútù kẹ́ ẹ mọ̀ ń tẹ́ bá nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Ẹ mọ́ skip ẹ o nítorí eléyìí ó kọjá bẹ́ẹ̀ o. À ń pè lówó ńlá ronú ọ̀rọ̀ yìí ti dé ọ̀dọ̀ àwọn House of Rep, wọ́n sì ti ní àwọn fẹ́ tojú bọ̀ ṣùgbọ́n ọmọ Nàìjíríà ò bìlíìfù wọn. Wọ́n ní bá ṣe ti Mohbad náà nù tán wòran táàrí láríjà rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n Bobrisky fúnra rẹ̀ àǹtí Bobrisky wọ́n ló ti ń gbìmọ̀ wípé òun mọ̀ fẹ́ para òun, ó mọ̀ fẹ́ padà sẹ́sẹ́ àárọ̀ rẹ̀ nílé Àkòdì. Wọ́n ló sọ wípé ìyá àwọn àti bàbá àwọn tán lè gbèjà àwọn pé wọn sì mọ́ wípé kò sì sọ̀rẹ́ pé ọ̀tá ni gbogbo wọn. Ó wá ní gbogbo àwọn ọ̀tá àwọn ó lẹ́ẹ̀ ti jáwé olúborí o, ó lẹ́ẹ̀ ti wíìnì. Túmọ̀ rẹ̀ ni wípé òun fẹ́ para òun. Lẹ́yìn wá ní kò tó báyìí kí mélòó lọ́rọ̀ tá a ti sọ́ọ̀lẹ̀ èló ní 15 million táwọn èèyàn dà fún ọ ní ìsìn nígbà tó tẹ̀wọ̀n dé tó ló tẹ̀wọ̀n dé ẹ̀wọ̀n tó lọ wípé ṣe máa dáwó fún ọ pé ní sùúrù ó rè èèyàn dáwó fún ọ ṣùgbọ́n ó ṣeé ṣe kó o padà rèé ṣe kíláàsì rẹ o, kíláàsì ẹ̀wọ̀n tó sá fún ó ṣeéṣe kó o padà lọ ọbẹ̀ ní ìsinyìí o. bọ́ọ̀bà wa pádọ̀n rẹ yóò sojú gbogbo ọmọ Nàìjíríà fúnra rẹ ló fẹ́ lójú. ṣùgbọ́n VDM ó sọ̀rọ̀ tó pọ̀ bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ní EFCC náà ò tí ì dákẹ́ o, wọ́n láwọn náà wà ń kọ́nà àwọn dúró dè wọ́n
ṣùgbọ́n lára kan o Bobrisky ti bẹ̀rẹ̀ sí ní dìlíìtì gbogbo àwọn Instagram ẹ̀ tiẹ̀ ti empty báyìí ó ti dìlíìtì gbogbo ẹ̀ ó lóun ò ní fi nǹkan lẹ̀ sáyé lọ. ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. ó dá ilé tí ó mọ tẹ̀lé lọ́rọ̀ lórí Yorùbá National Unity Day tí àwọn kan sì wà wù ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà yúùtù àwọn àgbààgbà ọ̀dọ́ nílẹ̀ Yorùbá ti jáde. jíjáde tó sì jáde wọ́n jáde tán ni o wọ́n jáde torótoró wọ́n ti sọ wípé àwọn wá fún ìkìlọ̀ àwọn sì fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ ti ṣẹ̀wá lórí ọ̀rọ̀ yìí ta ni ẹni náà tó tó bẹ́ẹ̀ tí ò ní gbọ́mọ Yorùbá láàyè kó ṣe bó ṣe wù ú lórí ilẹ̀ rẹ̀ lórí ilẹ̀ bàbá rẹ̀ àti wípé tàǹbà bẹ́ẹ̀ ni náà ń gbónlé wọn ńlẹ̀ Yorùbá ẹni tó sì wà wò yìí tí ò gbà wọ́n láàyè kí wọ́n ṣe Yorùbá National Unity Day tí wọ́n fi ń rántí àlàáfíà tó tẹ̀yìn ogun Kírìjí jáde ní 1886 wípé nǹkan Yorùbá ni ilẹ̀ Yorùbá náà ti fẹ́ ṣe nínú dúkìá Yorùbá tí bàbá wa Awólọ́wọ̀ fílẹ̀ fún wa náà láti fẹ́ ṣe ta wá ni ó tó ńlá tó bẹ́ẹ̀ tó lórí láyà tí ò ní wọn gbọ́dọ̀ ṣe wọ́n bínú gan bẹ́ẹ̀ náà ni nínú Vanguard àná on the 25 ló gbé làwa náà ṣe ní ká mú jáde kí gbogbo ayé bá wa gbọ́ o wípé ìjàsẹ́ ẹ̀bẹ̀rẹ̀ ni ẹ̀ tí ìmọ̀ nǹkan kan ẹ̀ ti tọ́jà o ẹ ti tẹ ọká nírú mọ́lẹ̀ báyìí nítorí wípé bó lẹ́sẹ̀ ní Yorùbá ò gbọ́dọ̀ ṣe nǹkan nítorí pé ó ti jẹ́ nǹkan Yorùbá pé kárẹ̀ ìṣèǹjẹ orúkọ rẹ̀ kò jẹ́ ti Nàìjíríà ẹ gbádùn gbogbo ẹ̀yin tẹ́ ṣe bẹ́ẹ̀ náà ni bàbá wa Ológunloluwa náà ní jíṣẹ́ bẹ́ẹ̀ fún yín àti comrade Olúmáyọ̀wá wọ́n ní jíṣẹ́ fún yín pé ẹ gbádùn ẹ mọ̀ tẹ́ ń ṣe o pé àwọn tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà àwọn sí ẹ̀jọ́ bẹ̀rẹ̀ ni o program ń bọ̀ lórí ẹ̀ láìpẹ́ yìí títí weekend á ṣe program wọ́n ń gbé bàbá wa bọ̀ àwà mọ́rọ̀ sọ lójú paálí torí bá a bá wo kíní ìran torí Yorùbá náà ló ní kí sọ̀bìà tó dégbò Olúkànbẹ́ là ń ké sí o tá a bá wò ó ràn kó mọ̀ lọ di nǹkan míì máa lọ o ó dáa mo sọ yìí mo dúró náà wọ́n ní àbọ̀rọ̀ là á sọ fọmọlúwàbí bó bá dénú rẹ̀ yóò dòdìdì ṣùgbọ́n gbogbo ẹni tó bá wà ń di ọ̀rọ̀ náà wọ́n ní kan yà á mọ̀ wípé wọ́n ti pe ṣonṣo wọ́n sì rí ṣonṣo òun àtìjà rẹ̀. ó dá mọ́bìnrin ẹ̀yìn èèyàn mi lẹ́yìn olólùfẹ́ wa lórí ìròyìn lérèfé náà ni tá a mọ́ gbà wọlé wọnú àkójọpọ̀ ìròyìn lónìí ó yá ẹjẹ́ ń transfer yín sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún àkójọpọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ bá tí love tẹ́ láìkì ẹ̀ mọ́ bá wa love ẹ̀ mọ́ bá wa like ẹ̀ mọ́ bá wa pín kó kalẹ̀ kó kakò á pàdé nú àkójọpọ̀ ìròyìn ẹ ṣeun. ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀ wa ò máa ní ìsùnkún ara wa ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. ó ń jọ bí ẹni pé wọ́n wọnú stúdíò báyìí orí la fi wọlé nínú pàdé ọlọ́mọlú àwọn mi ò tiẹ̀ mọ̀ pé zero ìníwọ́ bọ́ọ̀ì sí nǹkan ó ti sọ èmi náà ọ̀rọ̀ ara mi sọ èmi náà mọ̀ bínú wọn mọ́ ṣé ìròyìn ni wọ́n bọ́ọ̀ì sí nǹkan fún àwọn náà sì ń dókòó wò ìfẹ́ ni ìbá àfẹ́yìn náà ni ìbá ìròyìn náà ni ìbá sanáwọlé ìbá pàrònú rẹ̀ ìbá gbáǹkọ́gbì ìbá ṣàlàyé ìbá kọjú abẹ́ǹkó ìbá létéńté ìbá pàrònú rẹ̀ èmi náà ni ìbá kéde fún Yorùbá nation gbogbo ìbá òun gidi wá ni o ìbá òpómúlérò ìbá ṣèwádìí kó tó sọ lórí òdodo ìbá ìfẹsowápọ̀ orí òdodo orí àpáta ayérayé lọ́lọ́run gbé ètò ilé lórí èmi náà ti bá ń yẹ̀wò báyìí ti bá ń tún wò mo máa ń wò bí ẹni pé n ò mọ ẹni tó ń kàròyìn rí ni bí mo ṣe máa ń wò nù mo sì máa ń gbádùn rẹ̀ èmi náà máa ń fira mi sí pòsíṣàn yín bẹ́ẹ̀ ṣe máa ń wò lèmi náà ó jókòó bí ẹni èèyàn ń wo prógráàmù ẹ mọ̀ pé bí àwọn ìyá wa bá ń ṣe nǹkan àwọn obìnrin kan wà kò dìgbà kan bá wà nú oyún ṣùgbọ́n àwọn olóyún ni máa ń ṣẹlẹ̀ sí jù tó yẹ pé bọ́ bá dáná báyìí oúnjẹ tán ṣe yẹn kò ní wù wọ́n jẹ kò rí bẹ́ẹ̀ bí o èmi náà máa ń wò tán ni gbogbo àwọn tí wọ́n ń ṣe ó dàárọ̀ àti fẹ́ lọ sí gbogbo àwọn ìyá mi dáadáa àpapàá jùlọ lánàá ta ní kọ́ mọ́ bá wa tẹ lọ́ọ̀fù wọ́n kàn tẹ lọ́ọ̀fù lọ ni mo wò báyìí mo ní gbogbo àwọn tó wò tán mo mọ̀ wọ́n mo mọ ogun ẹ̀yìn tẹ̀ ń wo prógráàmù yìí tán ọ̀pọ̀ wà lẹ́nu iṣẹ́ lóòótọ́ ọ̀pọ̀ ó fi kíní ṣe tí ni gbogbo yín náà mo kí yín ẹ ṣeun ṣeun òní wá yín tí orúkọ Ọlọ́run láàbí bẹ̀rẹ̀ ìpàdé Ọlọ́run ọ̀lú lónìí
orin tí mo wá fi wọlé yẹn àdúrà la fi ṣe ìtumọ̀ rẹ̀ náà ni wípé bá a bá forúkọ Ọlọ́run bẹ̀rẹ̀ orúkọ Ọlọ́run náà la fi parí wọn ní wáyé tí o àní sunkún ara wa láti Ọlọ́run Èdùmàrè. Ó dá onípápápá yá ni mọ́ kí gbogbo ẹni tẹ́ ń béèrè àyẹ ṣàfẹ́ rojú àyá ẹ fẹ́ rojú àyá àwọn kan lóhùn wá jọra mò ń sóhun òkè ìyá wa dọ̀káàsì ní Netherlands mò ń gbóhùn lókè mò ń gbóhùn wálẹ̀ mọ̀ ga o ẹ tí ó bá ra àyà kó mọ̀ bọ̀ níta lò ó kẹ wá wo àyà ń tà lò ó. Ó dá àwọn àkórí ìròyìn tá àyà kó lẹ̀lẹ́ ni wọ́n mọ̀ wá pé àyè ó bá ń sọ̀rọ̀ lónìí ẹ mọ̀ sọ ohun ní ká ẹ mọ̀ sọ kiri kẹ ẹ mọ̀ gbóhùn òkè ohun sàlẹ̀ àyàbóyé ohun àwọn eégún ni àyè ó fi bá ń sọ̀rọ̀ lónìí pé nínú abala kọ́rin ẹ̀ṣẹ̀ sọ lónìí ẹ̀fọ́ àlówó àárọ̀ ọ̀run kéńkéń ará ayé làwà àwọn àárọ̀ ọ̀run kọ́ máa ṣe tiẹ̀ tá ń dọ̀rùn rí kó wá sọ. Ó dá o nínú àwọn àkórí ìròyìn tí àyà kólẹ̀ lórí tábìlì mi lónìí nínú ìpàdé ọlọ́mọ ìlú tòní ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2024 náà ní ó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ oṣù ìjó lọ ń ti ẹ̀nu àdúpẹ́ ẹ̀mí wa ò ní ìjó máa kọ́kọ́ nú ẹ̀ láti gbọ́ wọn ní Dangote ló tún sọ̀rọ̀ yìí o kò tí ẹ̀ fẹ́ dákẹ́ rárá kàn tó àṣírí ni ó ní irọ́ ní NNPC ń pa ó ní epo tí wọ́n gbé lọ́dọ̀ àwọn ní 15% ó ní 15% ló fi dínwó ló fi lẹ́sì sí iye tán gbépo wọlé láti ilẹ̀ òkèèrè tí NNPC ń gbépo wọlé. Mo wá ń wo ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ yìí Dangote tí kàn tú àṣírí tí ń tú àṣírí èló ni NNPC náà gbé jáde láti ọ̀dọ̀ Dangote 898 ṣùgbọ́n ẹ rántí wípé ẹ máa rántí ìròyìn o àmọ́ rí fáàsì ìròyìn o a sọ fún yín pé àwọn independent marketers wọ́n ní 870 irọ́ 878 ní NNPC máa ń gbé fáwọn ńgbà ẹ lẹ́yìn ìgbà kan ti fi owó èrè sí kan ti fi gbogbo ẹ̀ sí táwọn máa ń rà lọ́wọ́ NNPC kan tó rè é ta kó tó wá di pé gbogbo ẹ̀ wá di wàhálà báyìí a jẹ́ pé owó subsidy yẹn wọ́n ti yọ torí subsidy ló jẹ́ kí ni ò jẹ́ kí epo wọ́n gbà ẹ̀ wá di ìsìn tí ẹ̀ ń gbépo lẹ́kọ̀ọ́ ẹ̀ wá ní 898 ló bá dé á fún kúlẹ̀kúlẹ̀ rẹ o àti gbogbo ọgbọ́n táwọn independent marketers ń dá láti rè mọ́ gbé epo directly gbogbo ẹ̀ lágbè ń débẹ̀ lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn tí ó tẹ̀lé láti gbọ́ pé ìjọba Tinubu ti fẹ́ mọ́ fún àwọn àtọ̀rìnwá àwọn foreigners wọ́n ti fẹ́ mọ́ fún ọ láǹfààní láti ní orí ọ̀fẹ́ láti mọ́ gba ID card Nàìjíríà táwọn náà ní NIN. Nọ́mbà náà ti ń fáwọn èèyàn wọn fún ọ ID card mọ́ nọ́mbà yẹn gan ṣe kókó torí ìwúlò rẹ̀ á gbé yín débẹ̀ lónìí. Ó lè ṣeé ṣe gan kán mọ̀ ṣe sẹ́ńsọ̀ mọ́ Nàìjíríà tí gbogbo ayé bá ti gbà á ó sì lẹ́tọ̀ọ́ kán fún àwọn àtọ̀rìnwá náà gbogbo ayé ló ní ìdí àmì ìdánimọ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní Europe náà ẹni tí ò tí ì di ọmọ onílùú náà wọ́n gbogbo ń tọ́mọ onílùú ń gbà náà fún wọn náà passport nìkan náà ní fún ọ gbogbo ń tọ́mọ onílùú ń gbà nọ́mbà tọ́mọ onílùú ń gbà torí ọ̀sán táàsì gbogbo ẹ̀ lágbèyìn débẹ̀ lónìí kí ló dé tí ìjọba Nàìjíríà náà ṣe fẹ́ fún àwọn foreigners láàyè láti mọ́ gba NIN àìmọye àwọn foreigners gan tó yẹ pé wọ́n ti gba NIN tó ti gbà mọ́ àwọn ọmọ Nàìjíríà lára kò sì rí bẹ́ẹ̀ bí ó kàn déédé wá sí ìlú kan ní Europe ó wà ní ọkàn déédé gba àìmọye ọmọ Ghana tó ti gba NIN ní Nàìjíríà tó ti claim Nàìjíríà tó sì easy fún wọn láti claim. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà ní ìran lọ́jọ́ ọ̀la ní ìran tó jẹ́ tiẹ̀ ní o torí ọmọ ti dàpọ̀ mẹ́sì torí ẹ̀ ló ṣe jẹ́ kí irú àwọn ilé mọ́ ní kí màálù bóyá wọ́n máa fún màálù náà ní NIN. Nínú àkórí ìròyìn mi wọ́n mọ̀ gbé níbẹ̀ tààràtààrà ẹjẹ́ adé ọ̀dọ̀ àwọn disco tó ń gbà kan jẹ́ NEPA wọ́n sọ wọ́n ní àwọn ọmọ Nàìjíríà gan jẹ àwọn lówó ju iye tí àwọn orílẹ̀-èdè táwọn ń fún níná tí wọ́n jẹ àwọn lọ wọ́n ní 385 billion naira láwọn ọmọ Nàìjíríà jẹ àwọn ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà ti dá padà fún wọn wọ́n ní ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú owó náà wo la jẹ yín iná wo lẹ̀ ń fún wa san gbowó òkùnkùn lọ́wọ́ ọmọ Nàìjíríà ni. Àtàwọn ìlú kan náà tó wà lágbègbè Nàìjíríà tá a mú ìròyìn wọn wá fún yín láìpẹ́ yìí wípé wọ́n jẹ Nàìjíríà lówó náà wọ́n ti sanwó náà wọn o àwọn wo ni gbogbo ẹ̀ náà láàbù ń gbọ́ nínú àkójọpọ̀ ìròyìn lónìí o. Nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí wọ́n sọ wípé èèyàn 3 dèrò àhámọ́ lórílẹ̀‐èdè Benin lórí ẹ̀sùn pé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba ní orílẹ̀‐èdè Benin bí àgbèyìn débẹ̀ kí ló fà tán ṣe fẹ́ dìtẹ̀gbàjọba ṣe bọ́ ní Benin dáa ju Nàìjíríà lọ kí làwọn náà ń wá kí ló dé
àgbẹ̀yìn débẹ̀ ní tó ṣẹlẹ̀ gangan lónìí. bẹ́ẹ̀ náà la tún gbọ́ tán sọ wípé àwọn òṣìṣẹ́ ń bínú sí ìjọba, wọn wá ní kí ló dé, ṣé torí pé ìjọba ò tí ì bẹ̀rẹ̀ sí ní san minimum wage, wọ́n ní rárá, wọ́n ní kì í tiẹ̀ ṣe yẹn. wọ́n sọ wípé wọ́n ti increase owó tán fẹ́ mọ́ fún àwọn àgùnbánirọ̀ àwọn youth corpers náà pé 77,000 náà fẹ́ mọ́ fáwọn, wọ́n sì ń fáwọn òṣìṣẹ́ ní 70,000 pé kí ló dé títí àwọn ọmọ ìyàwó àgùnbánirọ̀ lásánlásán tí owó wọn ṣe ju tàwọn lọ. bá ní òótọ́ mọ̀ ní 70,000 náà mọ̀ buwọ́lù fún ẹgbẹ́ òṣìṣẹ́ tán sì ti bẹ̀rẹ̀ sí san, ṣùgbọ́n àwọn àgùnbánirọ̀ ní ìsìn 77,000 bóun náà ṣe calculate ẹ̀, kí ló dé títí àwọn àgùnbánirọ̀ tó ju ti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lọ. gbogbo ẹ̀ náà láàgbé níbẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí, ṣùgbọ́n inú àwọn àgùnbánirọ̀ ti ń dùn ó sì dà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni àṣàṣàkádé ilẹ̀ òkèèrè lọ́hùn-ún ibo la wá ń lọ níbi tí àdó olóró ti ń dùn ní Lebanon là ń lọ báyìí yóò bẹ̀ láti gbọ́ pé wọ́n ní Israeli kàn ju àdó olóró sí Lebanon ní kí ló fà á, kí ló dé. ẹ sì mọ̀ pé láìpẹ́ amúròyìn kan wá fún yín nípa ọmọ Ethiopia kan àti ti Kenya kan tí wọ́n ní àwọn dọ́tàdó olóró ń dún lẹ́yìnkùlé àwọn, tẹ́ ẹ bá rántí á ti tó oṣù méjì báyìí. torí ẹ̀ mo ṣe ní ẹ máa fọkàn sí ìròyìn wa, àmọ́ make reference, àmọ́ build, àmọ́ mú update wá. wọn gbà wọ́n láàyè, wọn fún wọn visa láti kó ń bẹ̀. wọ́n ní ikú àwọn àjọkú, ààwẹ̀ àwọn àjọgbà, wọ́n ní ẹyẹlé ìbónílé jẹ kó bónílé mu, kó dọjọ́ ọkú kó yẹrí, wọ́n ní táyà ló fọ́, wọ́n ní kì í ṣe bọ́ǹbù ní dún. ṣùgbọ́n ní ìsìn ó ti wá di rántó, wọ́n ti wá ń pa àwọn èèyàn ní Lebanon. Israeli sì ni tán wà nù bíbélì. ṣé Israeli sọ yẹ kí Israeli máa jagun? ẹ̀yin kírísítẹ́nì Nàìjíríà dà, ẹ̀yin tẹ́ ẹ̀ máa sá fógun, Israeli rèé o. àwòdà àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà fún yín nínú àkójọpọ̀ ìròyìn lónìí o. bẹ́ẹ̀ náà ni lórí ti Bobrisky update wá o, update mi tún ti cast. bẹ́ẹ̀ náà ni Very Dark Man nísan rẹ̀ ń lélẹ́gùn rẹ̀ ń lé sí wípé àní fídíò sì kù lọ́wọ́ òun tó wọn ojú. ó ti wá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n fi ìwé ẹjọ́ pé àwọn ò gbé lọ ilé ẹjọ́ o, kò tiẹ̀ tí ì ṣe ìwé ẹjọ́ tààràtàrà, ṣùgbọ́n wọ́n sọ wípé kó bẹ̀bẹ̀ kó sì mú ọ̀rọ̀ rẹ̀, kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. ṣùgbọ́n Very Dark Man ti jáde o, ó lóun ò kó ọ̀rọ̀ ń jẹ, ó ní ẹni tó bá máa lọ ilé ẹjọ́ kó lọ ilé ẹjọ́. ẹ̀rù ìbà wọn, ó lẹ́rù òbodò, ó ní tòun o ẹ̀rù òbodò òun, ó ní ẹni tí ó kan lu odò ní ẹ̀rù ó bá, ó lóun ò ní nǹkan kan láti lù sí, ó ní ẹ̀rù ẹ̀wọ̀n ò bá òun. ẹni tẹ́rù ẹ̀wọ̀n bá ń bà náà máa fi ẹ̀wọ̀n dẹ́rù bà. àti pé téèyàn kan bá ń pagìrì mọ́ tó ní òun ó rí ọ ṣubú, òun ó rí ọ ṣubú tẹ́ẹ̀jọ wà lókè, ó ní ilẹ̀ ẹlẹ́ lòun wà pátápátá ẹ̀ yí òun mọ́lẹ̀ pé ọmọ ilẹ̀ lòun, Ọlọ́run nìkan ló lè gbé ní sókè, kì í ṣe èèyàn. ìdí òdodo lòun wà, àwọn òsì mọ́ bọ́ ṣe ń fi òdodo pamọ́ sábẹ́ ahọ́n. àdúrà lọ̀rọ̀ rẹ̀ ní ìdí torí olódodo Nàìjíríà. ó yé gbogbo wa. ó dá o nínú àkórí ìròyìn míì ó ń jọ bí ẹni wípé àti ń kókò jáde díẹ̀ lórí àwọn àkórí ìròyìn yìí láti gbọ́ o tí àjọ kan tí orúkọ wọn ń jẹ́ kápá, tá mọ kápá lẹ́kọ̀ọ́, kì í ṣe kápá àtìkó. wọ́n sọ wọ́n ní kí ìjọba Tinubu ṣọ́ra fún Coca-Cola tó fẹ́ gbé wọn mọ́ra. wọ́n ní $1 billion investment, ìdókòwò tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe. wọ́n ní kan bí wọ́n dáadáa, wọ́n ní irọ́ ló bá dé, wọ́n ní òjìjí ni, wọ́n ní ìyẹ́ wọn lẹ́wọ́n máa wò lẹ́yìn ẹ̀yẹ o, ẹ̀ẹ̀nì rẹ̀ yẹ wọ́n rí, wọ́n ní $1 billion kankan ò sí lọ́wọ́. sẹ́yìn lẹ bá wọn kó sàkáǹtì ni, kí ló dé tán ṣe lọ bá Tinubu? ṣé Tinubu náà kó wọn jẹ? kí ni ìdí, kí ni ìtẹ́sán wọn? ẹ gbọ́ lónìí. àwa náà sì mọ Coca-Cola tipẹ́, lágbà tá a ti ń bọ̀, tá a ti ń tán ti bí wa, tá a ti ń dàgbà bọ̀ láti mọ̀ wọ́n ya wèrè sí gbòòrò gangba náà. àgbẹ̀yìn débẹ̀ nú àkójọpọ̀ ìròyìn lónìí tààràtààrà. gbogbo àwọn àkórí ìròyìn tá a ní fún yín lónìí rèé o. bí àjòmọ́ bá wà àjẹkẹ́ mọ́ àjòmọ́ nínú àkójọpọ̀ ìròyìn. ṣùgbọ́n báyìí àwọn àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn lọ, abala sáná wọlé àsáná sójú ẹ̀ ní ìsìn, abala newsflash lolóyìnbó ń pè ní pápá àpẹjẹmọ gbẹ̀yìn débẹ̀. àkọ́kọ́ tá a kọ́ gbẹ̀yìn débẹ̀ jẹ́ asáré di Amẹ́ríkà ní ọ̀ǹgà tó ń lọ lọ́wọ́ ní o United Nations General Assembly. lọ́sọ́dọ̀ under my foot Shettima lónìí, ọ̀dọ̀ ìyàwó ààrẹ. mi ò tiẹ̀ mọ̀ pé àwọn ìyàwó ààrẹ náà wọ́n máa ń kóra wọn jọpọ̀ síbẹ̀. ọ̀dọ̀ ìyàwó ààrẹ la ń lọ o, ni mo ti ń wo àwòrán kan mo ní ìyàwó ààrẹ Tinubu là ń wò yìí.
kí náà wá ṣe ní United Nations General Assembly wọ́n bá sọ wọ́n ní kìí sáwọn nìkan wọ́n ní gbogbo àwọn ìyàwó ààrẹ tí wọ́n ní síìtì ń bẹ àtẹlẹ́yìn tí ó jẹ́ pé síìtì ìfìdíhẹ́ apá kan dìná fi jókòó irú ipò tí Nàìjíríà wà wọ́n sì ń béèrè fún síìtì ní báyìí wọ́n láwọn náà máa ń kóra jọpọ̀ ń bẹ ibo láti wá rí wọn nínú àwòrán ibi tí ìyàwó Biden tó ti ń dágbére fún wọn wípé ojú òtún túnra rí o kìí ṣe ti kú o ṣùgbọ́n nínú àjọ onga ìyẹn ti United Nations òun ò ní bá wọn wá mọ́ nítorí ọkọ òun ti fẹ́ kú lórí oyè abalajọ ẹni tó bá ti jẹ́ ìyàwó ààrẹ ni ó mọ̀ lọ bẹ̀. ìdí nìyí tí wọ́n ṣe jọ kọ́wọ́ rìn ìtọ́jọ́ ìyàwòrán wípé ìgbà ìkẹyìn fún ìyàwó ọ̀rẹ́ mi Biden pé kò ní bá wọn kó pamọ́ iṣẹ́ mọ̀ pé tí Kamala bá sì ti gorí oyè tó bá ti gba ipò lọ́wọ́ Biden ìyẹn tí òun àti Trump tó bá ti jọ wà kò tán ni o lẹ́yìn ìdìbò tó bá jáwé olúborí ajẹ́pọ̀ òun ni ó mọ̀ rẹpírẹsẹ̀ntì Amẹ́ríkà àwọn èèyàn wá ń bi mí wípé ó dáa tó bá wá rẹpírẹsẹ̀ntì Amẹ́ríkà nígbà náà obìnrin lòun ní Kamala ipò wo lọ́kọ rẹ̀ ó wà ṣé yóò mọ̀ ọ́n jókòó sí àárín àwọn pírẹsidẹ́ǹtì ni àbí àárín àwọn obìnrin ni ó wà èmi náà bá wò mo bá ní jẹ́ ń bi àyàlà àyà bá sọ̀gọ́ sí mi pé ẹ mọ́ bí mi ọ̀gá mi o lèmi náà bá ní jẹ́ ń wá bí ẹ̀yin èèyàn wa ẹ̀yin ọmọ Amẹ́ríkà tẹ́ wà ń bí ibo ni ọkọ Kamala ó mọ̀ jókòó sí kò sáà ní ìjókòó sáàárín àwọn obìnrin nígbà tí àwọn ọkọ wọn tó jẹ́ pírẹsidẹ́ǹtì tán lọ ṣe mítìnì táwọn ìyàwó wọn náà sì kórajọpọ̀ àwọn yúùtù náà wá o ibẹ̀ láti rí ọmọ Ọ̀tẹ́dọ́lá níjẹta nínú níùsì tó náà tó rẹpírẹsẹ̀ǹtì Nàìjíríà tó sọ Yorùbá ń bẹ̀ tí Kamala bá wá gorí oyè níbo ni ọkọ rẹ̀ ó wà ẹ bá ń dáhùn sínú comment section ó ṣe mí kàyéfì mo rò òun ò ríro torí òun kọ́ ni president ìyàwó rẹ̀ ń president ìyàwó rẹ̀ ni ó wà láàrin àwọn presido àwọn ìyàwó presido sì rèé wọ́n kóra àwọn jọ pọ̀ ṣùgbọ́n mò ń wo ọkùnrin kan náà láàrin wọn nu picture yìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé ọkọ presido kan ni ó ń jọ bẹ́ẹ̀ kò wọn ò tí ì mọ̀ wọn ò tí ì ṣèwádìí ó dá àwọn ẹja kó mẹ́wọ̀n inú abala sánáwọlé láwa o eléyìí àwọn tẹ̀lé ó ní ti àwọn mákẹ́tà tá a mẹ́nubà nínú àkórí ìròyìn lẹ́ẹ̀kan o inú ìròyìn sánáwọlé abala sánáwọlé láti feature ilé yìí o láti gbọ́ wípé wọ́n ní àwọn independent marketers wọ́n láwọn náà ti ń gbèrò láti máa gbé epo látọ̀dọ̀ Dangote directly wọ́n láwọn ò fẹ́ kí NNPC fojú àwọn gbolẹ̀ wọ́n ní wàhálà kan fojú àwọn rí wọ́n ló ti tó gẹ́ o àwọn petroleum marketer ti láwọn ò ra epo àtọwọ́dọ́wọ́ mọ́ o lọ́wọ́ NNPC wọ́n tí ò ṣe làwọn máa fẹ́ lọ sọ́dọ̀ Dangote káwọn rèé mọ́ ra epo àwọn jẹ́jẹ́lì o eléyìí bẹ́yọ lẹ́yìn tí Dangote tún tú àṣírí míì lórí iye táwọn ta epo fún NNPC o ọ̀rọ̀ tí wọ́n ń jà rìnrìn ilẹ̀ o eléyìí ló fà á tí àwọn independent marketers tán ṣe sọ wípé àwọn rèé mọ́ gbépo directly látọ̀dọ̀ Dangote wọ́n ní kété tí ọ̀rọ̀ àwọn àti Dangote bá wọ̀ wípé káwọn Nàìjíríà fọkànbalẹ̀ kan fẹ̀dọ̀ lórí òróǹro wípé àwọn ò kì í ṣe olóṣèlú táwọn pé táwọn bá sọ bá bẹ́ẹ̀ ni pé àwọn ò jẹ́ ọmọ Nàìjíríà lábọ̀ ṣùgbọ́n pé àwọn ò yọ ọwọ́ kílà ń kó NNPC kó láwo àwọn ò fẹ́ bá wọn dòwò pọ̀ mọ́ wọ́n ti gbé àjàgà lé àwọn lórí tipẹ́ táwọn ti ń ro àjàgà NNPC kiri pé ṣùgbọ́n nísìnyí àwọn fẹ́ mọ́ ra epo pé yóò pé àwọn lẹ́yìn ìgbà tí Dangote ti tú àṣírí pé 50% ló fi less sí iye tí àwọn ń ra epo lọ́wọ́ NNPC epo tó ń kó wá látòkèèrè abẹ́ẹ̀rí nǹkan epo òkèèrè tó rìnrìn àjò látòkèèrè owó tíkẹ́ẹ̀tì wà ń bẹ owó vẹ́sù wọ́n tún wá ń tọ̀ wọ́n gógó fún ọmọ Nàìjíríà lépo tó ń rà lọ́wọ́ Dangote lẹ́kọ̀ọ́ àní rí jù báyìí lọ nínú abala sanuwọlé ní pápápá wọn taari yín sọ́dọ̀ àyà mo mọ̀ pé tí mo retí àyà òun ni ó gbé yín débẹ̀ nínú abala tí ó mọ̀ kàn báyìí abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa a ti ṣe àmúyẹ lórí àwọn kọ́mẹ́ǹtì àwọn èèyàn wa kọ́mẹ́ǹtì ti ẹ̀ pọ̀ lónìí ẹ bá wa farada ní o torí abala yín náà ni kò ní pẹ́ wọ́n padà join yín wájú ẹ jẹ́ ká àyà kó máa fi àsìkò yìí kó máa fi wà yín lọ náà iwájú ní ń wà yín lọ kò ní í fi sí rìvásì ẹ mọ́ wọ̀rí. ó dá o ẹ káàbọ̀ padà ṣe gbádùn àyà èmi wá ní ọlọ́kọ̀ tí wọ́n mọ̀ wà yín báyìí o mo sì mọ̀ wípé ẹ mọwọ́ mi dáadáa jọ mọwọ́ ara wa ní ẹ jókòó dáadáa comfortably ìbémi náà ṣe tún ìjókòó mi jó yìí kẹ́ ẹ wá nǹkan olómi tútù tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ ìbá àti sẹlẹ́rìn dòdò ní àbíkátì ẹ̀ kọ́kọ́ wọnú ìròyìn eléyìí lọ náà ẹ jẹ́ kọ́kọ́ gbé yín débẹ̀ lórí irọ́ ẹjẹ́ àkọ́kọ́ sọ ti àwọn Bobrisky náà ń jà rìnrìn báyìí àná lámúròyìn wá fún yín wípé Ọ̀gbẹ́ni Fast the bad guy ọmọ bàbá wa Fẹ́mi Fálànà ó ti fìwé ránṣẹ́ sí very dark man wípé kó tutù ẹ̀dànù kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ tí ò bá fẹ́ sí ẹ̀sùn
tí ò bá fẹ́ kó ń gbé òun lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ náà ni Very Dark Man ti wá dá lóhùn báyìí ó ti sọ wípé ó dá ẹja gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man fúnra rẹ̀ ká wá sọ̀rọ̀ lé lórí bóun náà bá sọ̀rọ̀ tán. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára pápápá. All right. So in respect to what Falz the bad guy posted, a letter that says I should retract my statement and I should apologize for defaming him. First of all, before Falz posted that, Seun Kuti called me and he said, Very Dark Man, I just finished speaking with Falz the bad guy. I want you to call him. I'll send you his number. I want you to call him so that you guys can talk. You know, and I said, Ebon, I don't want to talk to Falz. Then he said, no. You need to hear what he wants to say, you know. And then I sent Falz a message. We got on a call. And then when we got on the call, then he said he wasn't happy. Then I said, how far? Then he started talking, you know. I said, he said he was started talking about defamation, that he wasn't happy. Then I said, Falz, I thought you're calling me to tell me your own side of the story so that I will know what's up, you know. But I don't understand what's going on now. So at a point in the conversation, I felt like Falz was recording me, you know. And then I said, Falz, I feel like you're recording me. I feel like you're trying to get evidence from me or trying to make me say something so that you can hold me by my wrist, you know. And then when I said it, he could not defend that, you know. Then he went on saying things like, since you know me on social media or my family, have you ever heard anything negative about myself or my father? I said, I have never heard anything negative about your father, Femi Falana. However, you yourself have heard something negative about you. Then he said, what have you heard about me? Then I said, my bro, it is for my own consumption and not for me to tell you, you know. So it was almost as if he was trying to pick my brain to know what I know and the length of things that I know. Well, anyways, that's by the way. Then the whole conversation ended up with me telling Falz that, thank God you are a lawyer, so you will not need to pay a lawyer to stand for you in court. But as for me, I did not defame you, and I'm standing that I did not defame you. So I will see you in court. That's number one. Number two, I did not read what Falz posted until later. And then when I read what Falz posted, I said, wait a minute. Bobrisky is saying that the voice call was fake. And now Falz is confirming that Bobrisky, they actually had a call. You understand? The only difference is that he's saying that Bobrisky was the one that called him, while Bobrisky is saying that it's Falz that called him. Falz is saying Bobrisky has seen for 3 million. Bobrisky is saying that Falz said he should pay a lawyer with his father 10 million naira. Do you understand? Now, what I expect Falz to do, instead of addressing that letter to me, I expected you to address that letter to Bobrisky, requesting that he should clear your name off that voice call, and he should clear Uncle Falana's name off that call, not you coming for me. Do you understand? I wasn't the one in the record. Do you understand? My reason for posting that is to expose corruption. The corruption that states that Bobrisky used his mouth to say that instead of taking him to prison, that they took him to a private lodge. That EFCC collected 15 million naira from him to drop an allegation and to drop a charges that said he laundered money. Do you understand? And inside all this thing is calling your name, and you are sending a letter to me. I would expect you to send that letter to Bobrisky. Do you understand? To be very honest, I did not defame Falz and Uncle Femi Falana. Now, that's on the side. Now, as it stands like this, I am standing my ground to say, I still want to know what went down. Because going back to everything now, I saw there's a picture of Bobrisky online where he carried luggage. If they go prison, you carry luggage. Secondly, who gave Bobrisky a phone to make call inside prison? Because they don't lock me up before. They remand me for prison now. I know, say if you want to make call to your family, you go take you a process of telling one of the prison wardens to say you want to make call. They'll bring you outside. They'll give you a phone. If you remember the number, fine and good. If you don't remember the number, turn you sabi. Then you cannot call the person you want to call. So how did Bobrisky get a phone to call Falz and he's requesting that Falz to give him 3 million? Again, another question is this. Which officer charged Bobrisky 3 million for VIP cell? We need to know. Do you understand? We need to know which officer charged Bobrisky 3 million. Because when they get all these amounts for, say they'll collect 10 million, may they clear a name from the crime where he commits by a presidential pardon. You understand? So, my dear brother Falz, I did not defame you, and I will expect you to channel this energy to Bobrisky that called your name in that recording. And as for Bobrisky, like I said, I will post another recording from a totally different person entirely. Mind you, the first video I posted, I did not even post it complete. There are other side of the video. But I will post another one again today. I will post another one again today. Yeah. I'll post another one again today, confirming that this guy, man, through no go prison. So is it that prison is for us?
where we don't get people. It's prison for us, the poor masses. It's prison for us, the people that don't have connection. Who is this Bobrisky's godfather that also influenced the clearing of his charges, his money laundering charges? So that is my question. Do you understand? It's pretty simple. I want to know what really happened, and I believe a lot of Nigerians want to know. That being said, some Nigerians, I see comments like, is Bobrisky the problem of the country? No, Bobrisky is not the problem of the country. However, the stories and the corruption surrounding Bobrisky is part of the problem of Nigeria. Do you understand? Now, just imagine if it was a whistleblower that said the thing about the money laundering. You understand? And tomorrow now, you can't release the person, or you go put them for one lodge. That person where you put for lodge now can't orchestrate, can't plan the buying of the person where do whistleblowing. Do you understand? They cannot investigate the person that is inside prison again now. They go say, this one they prison. That means another person do. They don't know say the person they outside. This thing is very deep, but you all don't understand. It's not about Bobrisky, it's about the corruption. Tomorrow now you go carry your Abelu. Do you understand? So what if your Abelu pays and drop his charges and we think he's in prison? So how do you imprison politicians when they do wrong if the normal average people are paying to remove charges and are paying to stay in an apartment instead of a prison? Nigerians will not get to that brain. Anyways, you all better don't play, else you're gonna learn. And you will learn the hard way. Peace. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu very that man yóò ti ṣàtótónu tó pọ̀ gan gidi lọ́rọ̀ kan ó ti ní òun ò ní ẹ̀bẹ̀ẹ̀bẹ̀ òun ò sì ní kó ọ̀rọ̀ òun jẹ́ nígbà tóun yìí sajá tí máa ń kó èbíbí rẹ̀ jẹ òun yìí sì ṣe ìgbín tó jẹ́ wípé ẹnu tí ìgbín fi máa ń bú òrìṣà tí máa fi gbolẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn ni ó ní rárá o ó lóun mọ tóun sọ ó lóun kọ́ lóun tú àṣírí ẹni tó tú àṣírí ọ̀tọ̀ ẹni tó sọ̀rọ̀ ní àṣírí ọ̀tọ̀ wípé ó ti ẹ̀dá bí ọmọ bàbá Fẹ́mi Fálànà ṣe jáde tó sọ̀rọ̀ wípé ṣe bí Bobrisky sọ wípé irọ́ ni voice note yẹn pé òun ò ṣe pé òun ń kọ́ wọ́n fèèkì ẹ̀ ni pé wọ́n mímíkì òun bí nígbà tí kì í ṣe Muyideen Àgbàlá Gabriel ní mo sọ pé wọ́n mímíkì òun ó ní wọ́n mímíkì òun ni o ṣùgbọ́n ńgbà tí ọmọ Fẹ́mi Fálànà ti wá jáde tó sọ wípé òun kọ́ lòun pe Bobrisky ló pe òun ó ní ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Bobrisky ti kọ́kọ́ parọ́ mẹ́ ó wá sọ wá ní kí ni tòun gangan tó ń kọ lẹ́tà sí kí ni tòun èsì mọ̀ kó sọ́lànà náà pé kí ni FCC ń pè ń fún pé kò ń wá mọ́ rojọ́ pé ẹ lọ báyìí tó sọ̀rọ̀ Fẹ́mi Fálànà ọmọ bàbá Fálànà ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí gbogbo tẹ́ ẹ lè pẹ̀hún sí náà ni wípé ibo lòun ti rí voice note nítorí Bobrisky sọ wípé fake ni gbogbo ń tẹ̀lé pé ń sí nìyẹn ṣùgbọ́n nígbà tí ọmọ Fálànà náà ti wá jẹ́rìí sí wípé àwọn sọ̀rọ̀ ṣùgbọ́n òun kọ́ lòun initiate discussion yẹn òun ló pe òun ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ lọ̀rọ̀ yẹn ẹ wá rí wípé irọ́ ń parọ́ ẹ wá rí wípé béèyàn bá fi irọ́ kan bẹ̀rẹ̀ transaction irọ́ náà ni ó mọ̀ pa tí ó mọ̀ fi cover up ẹ wá rí wípé àṣírí Bobrisky ti tú ó ti lóun ó tú àṣírí rẹ̀ sí o àmọ́ retí rẹ̀ ó ti lóun ó ju àwọn fọ́nrán kan kílẹ̀ tó súlé ní bó bá tètè jù ká tó pákéjì ìròyìn á mú wá fún yín nínú ìròyìn lérèfé ṣùgbọ́n bí ó bá tètè jù ajẹ́pọ̀ dọ̀la nù ṣùgbọ́n àmọ́ gbé yín débẹ̀ lẹ́sẹẹsẹ ó lóun fẹ́ káàsìrí tújù báyìí lọ ó nínú òun dùn bó ń ṣe ń tì wọ́n sí rìn pé wọ́n lè halẹ̀ mọ́ Káyọ̀dé òun ẹ̀wọ̀n lẹ́wà fi ń dúnkùkù lajà mọ́ òun pé ẹ̀ lè fẹ́ wọn dúnkùkù lajà mọ́ òun ó sì sọ ó lóun ò fẹnu tábẹ́lú bàbá Fẹ́mi Fálànà ó ní ṣùgbọ́n tí ọ̀gbẹ́ni yìí sọ ẹni mọ̀ pé lọ́gbẹ̀ẹ́ni mọ́ Bobrisky àǹtí Bobrisky wọ́n ní táǹtí Bobrisky sọ nìkan rè fèsì Bobrisky pé àṣírí sì tú bẹ́ẹ̀ náà lọ́mọ Nàìjíríà lórí Daddy Freeze lánàá èmi náà join program yẹn lọ́ọ̀yà kan náà tó ń ṣe gbogbo detailing tó ń ṣàlàyé fún wa ṣùgbọ́n náà mẹ́hẹ̀ láwọn ibì kan nítorí bẹ́ẹ̀ bá tiẹ̀ léèyàn fẹ́ gba pardon fún yàn torí wọ́n ní tí bàbá Fẹ́mi Fálànà ló máa ṣe fún nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sì rèé ẹ mọ́ gbàgbé nǹkan kan pé ẹ lọ́ọ̀yà lóòótọ́ àní lọ́ọ̀yà ò lóòótọ́ alágbẹjọ́rò ò lóòótọ́ ṣùgbọ́n iṣẹ́ agbẹjọ́rò ó ju kéèyàn sóòótọ́ lọ agbẹjọ́rò ibùn kan rí wípé èèyàn jẹ̀bi iṣẹ́ agbẹjọ́rò ni wípé wọ́n máa wá àwọn pọ́ìntì àwọn weak point ẹni tó ń bá ṣẹjọ́ láti jẹ́ kó rọ́wọ́ mú bó bá ṣeéṣe wọ́n lè tú ọ́lẹ̀ ó ń ṣe ń kàyéfì wípé bóyá èèyàn kan bóyá wọ́n fẹ̀sùn apààyàn kan ó wá lọ bá Fẹ́mi Fálànà ó wà ní òun ò gbèsè lẹ́yìn
kò ní sọ bẹ́ẹ̀ bísínẹ́sì lòun ṣe n tó fi yàtọ̀ nù ṣe rí táwa arú àwa yìí náà fi yàtọ̀ sí àwọn commercial news media house nìyẹn. Àwọn yẹn ń ṣe bísínẹ́sì ni àwọn ìròyìn míì wà táwa máa gbé níbi tán ní gbé ìròyìn tí ò bá ti ní mówó wá fún wọn ní gbé. Àwa làwa ń sòótọ́ la fòótọ́ mọ́ nítorí n tá a gbé dání torí àwa ń wá òmìnira ilẹ̀ wa. Ṣùgbọ́n àwọn business ni wọ́n ń ṣe. Ó kàn jẹ́ wípé tí bàbá Fẹ́mi Fálànà yàtọ̀ gbogbo wa la mọ̀ wọ́n wípé wọ́n máa ń ja ìjà ẹ̀tọ́ fún àwọn tí à ń jẹ. Lọ́yà náà yàtọ̀ sí lọ́yà. Àwọn lọ́yà kan wà tó jẹ́ pé wọ́n dúró sí di òótọ́ torí ẹ̀ ló ṣe very dark man àtàwa ọmọ Nàìjíríà yòókù ń káyèéfì. Àwọn èèyàn sì ti ń gbóòórùn àwọn nǹkan kan tẹ́lẹ̀ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti Mohbad pé só yẹ kí bàbá Fẹ́mi Fálànà só yẹ kí wọ́n rè máa ṣe ẹjọ́ lòdì sí fámìlì kìíní. Ṣùgbọ́n anybody tó bá lọ sọ́dọ̀ wọn kó ṣe bàbá Mohbad náà ló kọ́kọ́ túwó jọ tó rè bá wọn iṣẹ́ wọn làwọn ń ṣe wọ́n sì ṣe wà yẹn kọ́ ti dájọ́ pé wọ́n fẹ́ pààyàn fún yàn báǹfààní bá wà láti bá ẹni yẹn rojọ́ wọ́n máa bá rojọ́ lójú àwọn ọmọ aráàlú lójú àwọn èèyàn láwùjọ ló lè máa wò pé ebi gbogbo ti fìdí ẹ̀ múlẹ̀ pé apààyàn ní ẹni kí ló wá dé tó jẹ́ pé irú lọ́ọ̀yà táwọn èèyàn fẹ́ yìí tí wọ́n bìlíìfù nù rẹ̀ tí wọ́n fún ní respect tán honour ló tún wá lọ ń gba ẹjọ́ kínní iṣẹ́ wọn náà ń ṣe o n tó lọ school fún nìyẹn ó sì máa practice ẹ̀ ọ̀rọ̀ ẹjọ́ sì rèé kì í ṣe ìgbà míì ń ta láàrin àwa táyì ṣe lọ́ọ̀yà ẹni tó wíìnì lọ́dọ̀ wa ó lè jó ni ó jẹ̀bi tó bá délé ẹjọ́ mọ̀ ni ẹni tó bá ní lọ́ọ̀yà gidi tó mẹjọ́ rò gidi ni lọ́ọ̀ sì burú ó rí tán mọ̀ mú tìfútẹ̀dọ̀ lọ́ọ̀wà fún ọ tán mọ̀ bọ́ yọ torí ẹ̀ lọ́mọ ọmọ Nàìjíríà fún wọn gbàdúrà pé ọlọ́mọdé arógun ẹjọ́ àìmọye ẹjọ́ àwọn kan ti di ẹjọ́ lówó ó dẹ̀ jẹ́ àpò ń bẹ̀wò àmọ́ fún yín lọ́pdẹ̀tì gbogbo bí bá ṣe ń wá ní báyìí ìròyìn táwọn àmọ́ mú wá fún yín ó ní ti ìròyìn àwọn kọ́pà owó ẹja sáré bí ọ̀dọ̀ àwọn kọ́pà tí wọ́n fi owó lé owó wọn ìyẹn aláwí táwọn náà ń gbà 33,000 làwọn kọ́pà ń gbà tẹ́lẹ̀ só ti yé báyìí àwọn náà ń gbà tí wọ́n sì gbọ́ wípé wọ́n ti fowó lé owó oṣù àwọn òṣìṣẹ́ àwọn náà tú jáde yẹyẹ wípé ẹ wá o ẹ fowó lé owó oṣù àwọn náà láàárín ọdún kan táwọn ń sin orílẹ̀-èdè àwọn àgùnbánirọ̀ yẹn youth copper wípé 33,000 yẹn ò tó àwọn owó oṣù náà ló yẹ kẹ́ ẹ san fáwọn ìjọba ti wá gbóhùn wọn báyìí o wọ́n ti gbọ́rọ̀ wọn yẹ̀ wò ìjọba ṣe àlékún owó àjẹmọ́nú àwọn àgùnbánirọ̀ láti 33,000 naira sí 77 ó kọjá 100% increment 100% increment máa jẹ́ 66 ó wá jẹ́ 77 ó kọjá ẹ̀ ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ kan ṣàròyé pé báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀ tí àwọn àgùnbánirọ̀ máa gba owó ju tàwọn lọ àyà bá dá wọn lóhùn pé bóúnjẹ ọmọ ṣe yẹ kó rí nìyẹn mo wá ń wò pé oúnjẹ ọmọ à ń sọ̀rọ̀ ọrú ò ń sọ̀rọ̀ ọrú mo bá wò délẹ̀ dáadáa máa ní àyà ó mọ̀ make sense èmi náà bá dá sí o ó ní gbogbo òbí ló máa ń gbàdúrà pé kí ọmọ àwọn soríire ju àwọn lọ pé ara oríire ni mo bá rò mo ní àyà ó dá o tí ewé bá pẹ́ lára ọ̀sẹ̀ ìmọ̀ ẹ̀dọ̀sẹ̀ ni ìwọ náà ọgbọ́n orí rẹ ti ń lé kan sí o orí ọ̀gá mi ó lè rí sọ ọ̀rọ̀ àyà sì dùn létí mi lèmi náà bá fi kún pé òótọ́ ló sọ o lèmi náà bá kúkú lẹ́jọ́ àyà lórí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù o mo ní àyà ó yá ní ọmọ ọgbọ́n ni ọ́ mo ní sọ wá rí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ mo ní wọ́n túmọ̀ rẹ̀ fún ọ tó bá ń gbọ́ wípé owó oṣù òṣìṣẹ́ mo ní ìtumọ̀ rẹ̀ ní wípé owó oṣù òṣìṣẹ́ tó kéré jù fún ẹni tó ní sàbùké tó kéré jù mo lówó oṣù òṣìṣẹ́ tíjọba láwọn ó san 70,000 yẹn kì í ṣe iye kan náà tó kéré jù tí ẹni tó lọ primary school tó lọ sàbùké primary school tó fi ń ṣiṣẹ́ local government tàbí ní state government tàbí even kódà ní federal mo ní kì í ṣe iye tí ó gbà for example àpẹẹrẹ ká sọ wípé èèyàn kan ó wọlé sí immigration mi náà lọ ṣe exam immigration gbà kan nígbà tí mo wà ní Nàìjíríà ọ̀tọ̀ ni wọ́n kó BSc àti HND sí even gan HND àti BSc àwọn yẹn ni wọ́n jọ máa ń gba iye owó kan náà mo ti ẹ̀tún gbọ́ tó sọ wípé àwọn ní HND gan àwọn náà wà lórí field àwọn BSc náà máa wà lọ́fíìsì dichotomy sì wà Nàìjíríà ṣùgbọ́n ojú kan náà fi ń wò wọ́n
iye kan náà mọ̀ gbà bó bá sì yàtọ̀ yóò yàtọ̀ díẹ̀ náà ni. ẹni tó lọ sí NCE tọ́níkò náà apply òun náà ẹlẹ́gbẹ́ ND náà máa kó àwọn yẹn sí ND national diploma àti NCE àwọn náà máa kó pọ̀ ní Nàìjíríà la fi ń ṣàpèjúwe o. ọ̀tọ̀ lẹ́ni tó lọ secondary school ọ̀tọ̀ ní oníwèé 6 tán bá jọ gbà wọ́n position tán máa gbà wọ́n sí ọ̀tọ̀ọ̀tọ̀ iye owó tán máa gbà level tán máa wà ló máa determine sabuké wọn ló máa determine level wọn. so wá rẹ̀ ń tán ní owó ẹ̀ kéré jù yẹn ó ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ oníwèé 6 ni. so wá rí àwọn àgùnbánirọ̀ tán gba 77,000 yìí ìtumọ̀ ẹ̀ ní wípé level tó yẹ kán wà ká ní wọ́n ń ṣiṣẹ́ òṣìṣẹ́ ní iye owó tó kéré jù tán gbà yìí. ti ND àti ti NCE ó lè mọ́ mo gbọ́ pàwọn NCE náà fẹ́ mọ̀ sí àgùnbánirọ̀ tó bá máa san àlàwáǹsì fáwọn ó lè mọ́ tó báyìí. ó náà ló dífá fún wípé sórí àwọn tó ti ń ṣiṣẹ́ ìjọba gan tó jẹ́ àwọn òbí tán náà ń ṣàròyé báyìí pé àwọn ọmọ àwọn ń gbàjà wọn lọ èmi ò rò pé ó yẹ káwọn òbí kí wọ́n máa ṣàròyé. àwọn kan wà tó jẹ́ wípé level 13 àwọn kan wà level 14 àwọn kan wà mi mọ level tí Nàìjíríà civil servant wà ṣùgbọ́n level tó bá wà ni ó ṣàlàyé ni ó sọ iye owó tó gbà àti wípé ó yẹ kán fáwọn àgùnbánirọ̀ gan jù báyìí lọ nítorí wípé ọdún kan péré làwọn ó lò tán fi sin orílẹ̀-èdè ilẹ̀ bàbá wọn. ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ń ṣiṣẹ́ lọ ní ó dìgbà tán bá pé 60 years kan tó fẹ̀yìntì àti wípé ìjọba wọn ṣe nǹkan kan bó ṣe ń ṣe fáwọn ń bínú bí wọ́n bá ń ṣiṣẹ́ tíyàwó rẹ̀ ò tí ì bẹ̀rẹ̀ ẹsẹ̀ ọjọ́ tíyàwó rẹ̀ bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ wọ́n pa gbogbo fámìlì yín pọ̀ ni. ọjọ́ tí kan náà ọmọ rẹ̀ náà tó bá ti kọjá minor tó náà bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ gbogbo ọrọ̀ ajé yín tó jẹ́ fámìlì yẹn ojú kan ni ó wà ojú kan ni. so wọ́n bìlíìfù pé ilé kan làwọn ará bíi ti jáde àwọn òbí wọn náà tán bá sì jẹ́ òṣìṣẹ́ ìjọba ó túmọ̀ sí wípé ọrọ̀ ajé wọn gbé pẹ́ẹ́lí díẹ̀ sínú bíjọba ṣe máa ń wò nù wò. ó dá ẹ mọ̀jà pẹ́ lórí ìyẹn o a bá àwọn kọ́pà abá yín yọ o ẹ mọ̀ gbalawí yín lọ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tíjọba ti ẹ̀wọ̀ dọ̀ yín adúpẹ́. ó dá ní báyìí a sáré dé Lẹ́bánọ́ọ̀nù níbi tí ọwọ́ Ísírẹ́lì ti le lára wọ́n ní àwọn olùgbé Lẹ́bánọ́ọ̀nù wọ́n ń sá kiri ẹ̀jẹ̀ wọn á fi ka inú ìwé King James Version Yorùbá wọ́n ní àwọn olùgbé Lẹ́bánọ́ọ̀nù wọ́n ń sá kiri nítorí ìkọlù Ísírẹ́lì tí èèyàn tó kú sì ti tó bí 550 lèèyàn tó ti kú báyìí o. ẹ rántí ìròyìn kan tá àyà mú wá fún wa ní nǹkan bí oṣù méjì sẹ́yìn nípa arábìnrin ọmọ Ethiopia kan tọ́gà rẹ̀ ń fìyà jẹ ní Lẹ́bánọ́ọ̀nù lẹ́bàá Syria àwọn ọmọ bóyá ó súnmọ́ Syria à ń ṣe bí ìgbà tá à ń ka Bíbélì ni o. nígbà náà ni ọmọbìnrin náà kígbe sókè lóhùn rárá sí Ọlọ́run tó ní jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ìpẹ̀kun pẹyẹpẹyẹ àwọn ará Lẹ́bánọ́ọ̀nù tú mi sílẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn ará Lẹ́bánọ́ọ̀nù kógun Ísírẹ́lì tó gbé gbogbo wọn mì ó ní àwọn ń gbúrò àdó olóró lẹ́yìn kùlé àwọn nínú ìròyìn tá a mú wá fún yín pé kán fáwọn ń visa kán fáwọn ní pásítọ̀tì àwọn kán jẹ́ káwọn padà sílùú àwọn ṣùgbọ́n àwọn yẹn kọjálẹ̀ wọn ní rárá. pípé ikú àwọn àjọ kú o àwẹ̀ àwọn àjọ gbàyàn ọyẹlé ìbónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó yẹrí ṣùgbọ́n báyìí ọwọ́ Ísírẹ́lì ti wá lé lára Lẹ́bánọ́ọ̀nù ogun náà ti wá káwọn ọmọ Lẹ́bánọ́ọ̀nù báyìí mi ò kàn mọ chápítà tá a kọ sí ni báyìí Bíbélì ti ní ká mọ̀ fikún Bíbélì ó ní ẹ ń bá fikún ègún ni ẹ ń bá yọ kó ń bẹ ègún ni àwa ò fikún Bíbélì o chápítà tá ń kà fún chápítà tí ń ṣẹlẹ̀ láàrin Ísírẹ́lì àti Lẹ́bánọ́ọ̀nù ni ò pápá jùlọ àwọn kírísítẹ́nì Nàìjíríà tó máa ń ní àwọn òfogun wọn máa ń sáfógun Ísírẹ́lì tẹ́ máa ń claim blessing wọn rèé o àwọn ni wọn sáfógun yìí o tó bá jẹ́ yín ni ẹ mọ̀ kóòtù Bíbélì ṣùgbọ́n Ísírẹ́lì gbé àdó olóró jáde ṣùgbọ́n kàkà kí wọ́n kóòtù Bíbélì Ísírẹ́lì gbé àdó olóró jáde wọ́n ní àwọn olórí orílẹ̀-èdè Ísírẹ́lì ni wọ́n ń fò fáyọ̀ látàrí àwọn àṣeyọrí tí wọ́n ń ṣe lórí ìkọlù tí wọ́n ń ṣe sí ikọ̀ Hezbollah ó kàn dàbí ìgbà tá à ń ka Bíbélì ni Hezbollah pẹ̀lú ṣíṣe ìbúgbàmù àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pager àtàwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mìíràn kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ju àdó olóró sí wọn láti òfurufú ṣe rí kìíní ẹ̀yìn pager tó kọ́kọ́ dé ńgbà kan Nàìjíríà náà ti lo pager rí ní mọ̀ mú mẹ́sẹ̀jì wa mọ́ bí aago báyìí ni bí digital watch a mọ́ fi sí ẹgbẹ̀ báyìí àwọn tó lo pager ọ̀gá mi papati náà ọwọ́ wọn mo ti kọ́kọ́ rí pager ńgbà kan ti sí Sweden gbé láyé ìgbà náà tá a wà lọ́dọ̀ Charlie Boy ọwọ́ wọn ni mo ti kọ́kọ́ rí pager ẹni ṣe mo ti bá Charlie Boy ṣiṣẹ́ rí
ẹ mọ ohun tí ọwọ́ wọn mo ti kọ́kọ́ rí péjà lọ́gàá ọ̀gá mi nù bẹ́ẹ̀ tí ó wà mọ́ ọ̀gá mi lọ́rọ̀ kan wọ́n ní láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn làwọn tó ń lo péjà yìí wọ́n kàn déédéé gbọ́ gbàmù ó dún gbàmù àṣé àwọn kan ní rìmóòtù ẹ̀ torí ẹ̀ ṣe rí gbogbo àwọn nǹkan ìgbàlódé yìí àwọn ẹ̀rọ ìgbàlódé yìí wọ́n máa ń ní code wọ́n máa ń ní bọ́n ṣe lè áàkì ẹ̀ àwọn tó ṣe nítorí ẹ̀ ní ẹ bá rí orílẹ̀-èdè méjì tí ń jagun tán bá ti yin àdó olóró tán yin lura wọn nǹkan ìjà táwọn yẹn ń jà pàápàá jùlọ ìwòrò eléyìí tó ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia gbogbo nǹkan olóró tí USA kó fún wọn ní Ukraine ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wọ́n máa ń fẹ́ ṣìṣì ẹ̀ kán lè dìkóòdù ẹ̀ wọ́n lè lo kóòdù wọn láti fi àtáàkì wọn padà lọ́rọ̀ kan wọ́n wá ní mínísítà fẹ́tọ́ ààbò Israeli Yoav Gallant ó kan sáárá lẹ́yìn ìkọlù ọjọ́ ajé os mọ̀ wípé Lebanon náà kò tí ì sí tó kàn wọ́n àwọn Gaza ní Gaza Strip gangan wàhálà ti so gbọ̀n Lebanon dá sí pé àwọn ò lè mọ̀ wòran ní tó wá fa wàhálà rèé o ó ní òní yìí jẹ́ ọjọ́ kan gbòógì ọ̀sẹ̀ yìí sì jẹ́ èyí tó burú jùlọ fún ikọ̀ Hezbollah látìgbà tí wọ́n ti dá sílẹ̀ tí àwọn èsì rẹ̀ sì ń fojú hàn Gallant ní àwọn àdó olóró táwọn jù láti ojú òfurufú náà ló ba ọ̀pọ̀lọpọ̀ àdó olóró tí ikọ̀ Hezbollah kò bá fi pa àwọn ọmọ orílẹ̀-èdè Israeli wọ́n ní ibi tí wọ́n kó àwọn àdó olóró wọn sí gan-an rí attack wọ́n sì ní láàrin àwọn ibùgbé táwọn èèyàn gbé láwùjọ ni Lebanon ní Israeli ṣekú pa èèyàn 550 tó fi mọ́ àwọn ọmọdé 50 ṣe rí ọgbọ́n tí wọ́n máa ń lò nìyẹn pẹ̀lú ogun yìí wọ́n wá lọ sápamọ́ síbi tí àárín èèyàn wà ara àwọn òfin ogun sì ni wípé mọ́ dé ibi tí àwọn èèyàn ń gbé ibi tẹ́ mọ́ ibi gbogbo ibi tí nǹkan ikọ̀ ogun bá wà ẹ lè mọ́ jọ tágẹ́ẹ̀tì ara yín ṣùgbọ́n ẹ mọ́ tágẹ́ẹ̀tì àwọn aráàlú àwọn aláìsìn torí ẹ̀ làwọn aráàbí ìṣe wa mọ́ dìde lọ sáàárín àwọn aláìsẹ̀ torí kọ́mọ̀ bàtà wọ́n ti mọ̀ pé wọ́n ní tágẹ́ẹ̀tì àwọn ṣùgbọ́n Israel ya wèrè wọ́n san lórí èyí ló jẹ́ ìdajì àpapọ̀ àwọn èèyàn tó ti kú lásìkò ogun tó wáyé láàrin Israel àti Hezbollah fún oṣù kan látọdún 2006 Israel gbàgbọ́ pé ṣíṣe ìkọlù alágbára sí Hezbollah yóò mú wọn ṣe nǹkan tí àwọn ń fẹ́ ẹ mọ́ sì gbàgbé pé àwọn ará bí gan wọ́n ń gbéná wojú ẹkùn Israeli ni wọ́n ń wò pé ọwọ́ Israeli á dẹ̀ díẹ̀ nítorí wọ́n ti ń torí ìjà tí wọ́n ń jà lọ ní Gaza Strip pé wọ́n ní lè dojúkọ àwọn wọ́n sì mọ̀ pé Israeli ò kọ nǹkan kan ò ní ṣe pẹ̀lú pé àwọn tó dojúkọ wọn pọ̀ gbogbo ẹ̀ ń bá dojúkọ wọn from center behind front right back gbogbo everywhere bẹ́ẹ̀ náà sì ni Amẹ́ríkà náà gbọ̀ngbọ̀n náà wà lẹ́yìn Israel olóòtú ìjọba Israel Benjamin Netanyahu gbàgbọ́ pé ìkọlù tí wọ́n ṣe yìí mú àṣeyọrí jáde nípa gbígba agbára lọ́wọ́ ikọ̀ Hezbollah ó ní àwọn fẹ́ ṣe ìdádúró Hezbollah láti máa ju àdó olóró rọ́kẹ̀tì sí Israel bákan náà ní iléeṣẹ́ ogun Israel ní èròǹgbà àwọn ní láti lé ikọ̀ Hezbollah kúrò ní ẹnubodè àwọn àti láti pa ohun tó lè máa dúnkokò mọ́ ààbò Israeli àwọn ìbúgbàmù àdó olóró tó wáyé ní Lebanon lọ́sẹ̀ tó kọjá mú ìrántí àwọn nǹkan tó wáyé ní Gaza lọ́dún tó kọjá wá Israeli ṣèkìlọ̀ fún àwọn ará ìlú gẹ́gẹ́ bó ṣe ṣe ní Gaza láti kúrò tí Israeli bá sì ti ṣèkìlọ̀ pé ẹ̀yin aráàlú a fẹ́ dojúkọ ibi tẹ́ ẹ wà yẹn kó ń bẹ́ o tí ó ṣẹlẹ̀ ṣùgbọ́n wọ́n ní bóyá lẹ́yìn tí ogun bá parí bóyá wọ́n máa mú Netanyahu o tán sì máa fi ẹ̀sùn genocide kàn àti ìmọ̀ ṣùgbọ́n gbọ́ngbọ́n òkè gbọ́ngbọ́n bí Amẹ́ríkà ṣe wà lẹ́yìn Israel ni. mo kí yín káàbọ̀ sínú abala comment section àyà nígbà yín sọ̀rọ̀ @Thompson òní lákọ̀ọ́ fi bẹ̀rẹ̀ o wọ́n ní láti USA kudos to you Sir Bobby, we really appreciate and enjoying your program. 2. Please, here in California, we have done our passport application renewal since November 2023. Ó kó oṣù kan àbí méjì kò pé ọdún kan. Till now, none of us got the passport and they collected a lot of money from us for processing.
At Shola Odumosu Eshete Bami reply, one we got visas on our US passports to go home. It still cost us about 1,360 for 3 of us. It's ridiculous. Mamma mia. Ọ̀gá o, ó sọmọ mi kan náà ó kàn jẹ́ pé fingerprint ni níbí yóò tiẹ̀ ti lé lọ́dún kan. Fingerprint ní tiẹ̀ wọ́n rí ka ni o àmọ́ ìsọnù fún fingerprint machine tàn gbé kiri. Kéèyàn kúkú lọ Nàìjíríà gan ṣé kò bẹ́tà báyìí. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé at Gbádé Gẹ̀sìn Adéníkẹ́ wọ́n ní ẹni tó lọ ẹ̀wọ̀n tó gbé báàgì méjì dání. I said it to myself that day, is this one really going to prison or going for enjoyment? Ọlọ́run kú sùúrù o, Bobrisky náà ń bá wí. Ẹ̀wọ̀n tó sá fún yóò tún bẹ́ẹ̀ lọ, yóò ọmọ tó sá kíláàsì ni yóò tún kà. Ó fèèlì, ó rìpíìtì ní báyìí, yóò tún kíláàsì ẹ̀wọ̀n rẹ̀ kà. Ohun tí VDM ó fojú ẹ̀ rí. Ó mú gbẹ̀ẹ́lẹ̀ fún báyìí, ó mú gbẹ̀ẹ́lẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn tọ́rọ̀ bá sì kàn náà lọ́jọ́ ń ṣera wọn, lọ́jọ́ ń bára wọn sùn látẹ̀yìn, gbogbo wọn náà jọ kọ́wọ́ rìn lọ ẹ̀wọ̀n. Mọ́ọ̀mí at Stella Odele wọ́n ní mo kí yín olóòtú ẹ kú iṣẹ́ o, ẹ jọ̀ọ́ passport wa ní London £250 náà ṣe fún wa o, a tún san £50 owó national insurance oríṣiríṣi ó jẹ́ £300 tí wọ́n gbà lọ́wọ́ wa fún renewal ṣẹ́ṣà ti rí gbà. Torí ara ìdí tán ṣe sọ pé iye táwọn rí lọ́wọ́ àwọn diaspora nìyẹn, ẹ wá dúró owó tán rí lọ́wọ́ wa tán fi ń ṣe oríṣiríṣi. Fúnra wọn náà fẹnu ara wọn sọ, IMF tún sọ fún wọn, World Bank tún sọ fún wọn pé owó tí àwọn diaspora yín tán fi ń ránṣẹ́ sílé tán fi ń bá yín ṣòwò, gbogbo owó tán gbà lọ́wọ́ wa pé yóò tán ìṣẹ́ àtòsí ńlé. Wọn wàá lè ṣe sáfíìsì gidi fún àwa àti diaspora ibi tán ti ń rẹwà jẹrìí o. At Kazeem Ajala wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa sọ fún Oríyọmí Hamzat torí pé Adédoyin gan kò sí nínú ẹ̀wọ̀n o, àti pé ìlú Nàìjíríà kò fẹ́ràn olóòótọ́ Yorùbá nation for life. Oúnjẹ bẹ́ẹ̀ ni pé sátáláìtì wọ́n débẹ̀ o. Kazeem Ajala náà sọ bẹ́ẹ̀, wọ́n ní kán bá wa yẹ ọwọ́ Adédoyin náà wò, sóò náà wà lẹ́wọ̀n ebẹ́ wọn gbére náà ti ẹ̀wọ̀n kú ni, kì í ṣe gbére o, ẹ̀wọ̀n kú náà ti ẹ̀nà fóun. Kò sí àsìgbọ́ pé àpíìlì kí ni ń ṣẹlẹ̀ ẹ bá yẹ̀wò o. Eléyìí tí ó mọ tẹ̀lé ó ní at Nix Elegance ìyá mi dáadáa wọ́n máa ń lecture wa, wọ́n tó ti fún wa lecture mi bí ó gùn díẹ̀ ṣùgbọ́n màá sáré run through ẹ̀. About Nigerian passport, you don't need to get travelling certificate to travel with expired passport to Nigeria. I tried to obtain travelling certificate to travel to Nigeria from Texas this past July and the agent wanted to charge me $350. Ó lé ní. I went online to see if I could use my expired passport, and Nigeria reaffirmed that statement on Google in December of 2023 that any Nigerian citizen can do that, but you must get a new one within 2 weeks of your arrival in Nigeria. You only need to find out from the airline that you're traveling with if they will take you with your expired passport. Once that is settled, all you need is your expired passport and ID. I got my new passport and I just came back in August. Traveling certificate is not under gbera is not required or necessary. One is not necessary. Ẹsẹ̀ ń yá wa Nix Elegance wọ́n ti ṣàlàyé fún wa kí n tó tún sọ èbó náà sọ. Ó dà ń tán sọ náà ní wípé kò ní di certificate pé ẹ má jẹ́ kán gbà yín ẹ lè lo expired passport yín, ṣùgbọ́n ìyàwó ò sọ iye ìgbà tí passport àwọn ti expire pé ó ti tọ́dún 5 àbọ̀dún 10 tó dé ọ̀pọ̀lọpọ̀ ti pẹ́ l'Amẹ́ríkà tán ti ronú passport Nàìjíríà wọ́n ti gba passport ọ̀hún. How long ni passport yín fi expire? Ẹ ṣe ẹ bá wa dáhùn sínú comment section. At Abiakisemonyi, honestly, you are simply one of the best newscaster with jokes. Ènìyàn bí àparò ni ọmọ aráyé ń fẹ́ o. You will continue to be loved in Àṣẹ Èdùmàrè. Àṣẹ. You're just too funny. It is your dialect that is part of what I loved, plus nailing the point with jokes. As of that country, it is gas chamber. Moduro very annoying and disgusting with all what our so-called leaders are doing both left and right. Ni Joshua náà ni a ṣá gbòmìnira wa ní tèmi mọ̀nù. Ìdí mọ́jú bàjẹ́ láwa wa a gbòmìnira wa. Àwa náà nígbàgbọ́ nù Nàìjíríà mọ́.
ṣùgbọ́n nǹkan kan sì so á pọ̀ mọ́ Nàìjíríà torí ẹ̀ láà ṣe gbàdúrà kó sì bàjẹ́ ṣùgbọ́n àwọn tó ń bàjẹ́ láyé wọn ó bàjẹ́ kì í ṣèpè ṣùgbọ́n kò ní í dá wa dúró àní dúró nù ìgbèkùn torí Nàìjíríà ti di ilẹ̀ ìgbèkùn àwa láwà yọra wa kó ń bẹ̀ táwa túnra wa ṣe torí bá gbòmìnira tán ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o gbogbo jàǹkáríwọ̀ lágbọ̀n dànù at àárín adé ìyá mi dáadáa ni wọ́n ní God bless you too Ọ̀gbẹ́ni Bobby èmi náà ti kọ́kọ́ sọ God bless you síwájú ẹgbẹ́ mi débẹ̀ gangan wọ́n wò délẹ̀ nìyẹn Yorùbá is not easy to type on my phone auto creation nisha okay auto correct much love to you Ọ̀gbẹ́ni Bobby ní tẹ́mi wọ́n máa dojúkọ nu mo máa mi bá kó gbogbo script news tí mo máa kà tí n bá kó jáde torí wọ́n kọ́kọ́ ṣe translation ìmí ìsìrè orí láti kà á tí n bá ti digest ẹ̀ báyìí tí mo ti wà àwọn pọ́ìntì kọ́lọ́ ọlọ́run ò ṣe ọlọ́run ni kì í ṣe èèyàn. Àtàbáyọ̀mí Ahmed wọ́n ní hello sir well done sir good job concerning the case of Ruth Ogunleye. One thing about the Nigerian army they do always cover up for themselves for any offences committed. Read more. Ó lè jẹ́ sáré lọ sí etí ó tẹ̀lé at Tuji for Ruth is justice denied. Private investigation should be encouraged. Minister of Women Affairs should rise up to the task. Ẹ mọ̀ mọ̀ pé anybody àwọn ará irú kan ọbẹ̀ kan. Ó dà yàwá Rafiat Eyowa wọ́n ní justice for any unfortunate people in Nigeria. Corruption is their biggest problem. If corruption doesn't exist, the country will never progress. If corruption exists ní wọ́n fẹ́ kọ́ ẹ ṣe ìyá wa yóò dáa fún yín ó dá o eléyìí láwọn fi kógo jábá yìí ó ní abala àti comment section wọ́n ní at Tina Parker wọ́n ní Yorùbá nation no going back thanks a million for the info wọ́n tẹ love wọ́n tẹ thumbs up èmi náà yà dá love padà fún wọn àjọmọ́ love ara wa ni thank you for sparing your time to watch always ó dá mò ń rú yín lọ sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby nísìnyí ó ń wá òjọra wa ẹ̀ǹtẹ́tílẹ̀ pọ̀ jù ẹ̀ǹtẹ́tílẹ̀ pọ̀ jù ọ̀gá mi iṣẹ́ kan yìí. Ní báyìí ìròyìn táàmù ọmú wa fún yín nísìnyí ó ní ìròyìn tí Coca-Cola versus Kappa àwọn Kappa ti gbọ́n kìlọ̀ fún ààrẹ wọ́n ní Tinubu má jẹ́ kí Coca-Cola gbé ọmọ ra o má jẹ́ kí Coca-Cola gbé ọmọ ra o irọ́ ni wọ́n ń pa nípa ìdókòwò $1 billion tí wọ́n ṣèlérí tó o bá ń gbé ẹnu dùn rò fọ́ Coca-Cola gan ló ń jẹ́ bẹ́ẹ̀ ọwọ́ wọn ò mọ́ àjọ Corporate Accountability and Public Participation Africa Kappa ló sọ̀rọ̀ yìí wọ́n ní bí wọ́n ṣe ń ṣèlérí kiri nìyẹn tí wọ́n bá ti rí i pé ìjọba tuntun dórí àlééfà àti pé wọ́n lẹ́sùn láti jẹ́ lọ́dọ̀ FCCPC ìyẹn Federal Competition and Consumer Protection Commission pẹ̀lú bí wọ́n ṣe ń mọ̀ọ́mọ̀ rúfin wọ́n ní ọ̀nà láti fi ààrẹ Tinubu bojú kí wọ́n lè máa rí òfin rú ìyẹn òfin ìdókòwò Nàìjíríà wọ́n lò náà wá o nígbà àwọn Nàìjíríà wá ní òfin wo gan ni wọ́n lù tí FCCPC tí wọ́n fi ń dojú kọ wọ́n tí Kappa náà fi ń sọ̀rọ̀ báyìí irú òfin wo gan ni wọ́n wá dá wọn ní ọdún 2019 ni wọ́n ti fẹ̀sùn kàn wọ́n pé oríṣiríṣi àwọn kóòkì tí wọ́n ń gbé jáde ṣùgbọ́n tí wọ́n ń pè lórúkọ tó yàtọ̀ síra wọn wọ́n ní kankan náà ni wọ́n ní wọ́n gbé kan jáde o tí wọ́n ní kò ní ṣúgà rárá tí wọ́n lè àlẹ̀ mọ́ mi mọ́ wọ́n ní wọ́n ń confuse àwọn ọmọ Nàìjíríà tó sì yẹ pé táwọn ọmọ Nàìjíríà bá mú oúnjẹ bẹ́ẹ̀ ni pé kóòkì gangan tán fomi là ní wọ́n ti gbá ọmọ Nàìjíríà mọ́ wọ́n ti fomi la kóòkì fún yín bẹ́ẹ̀ náà ni wọ́n náà ṣètò náà jáde Limca ṣe mọ̀ wípé Nigeria Bottling Company ó yàtọ̀ sí brand kóòkì ṣùgbọ́n London Nigeria Bottling Company oríṣiríṣi brand ló wà ń bẹ kóòkì jẹ́ kan ń bẹ Limca wà ń bẹ wọ́n ní wọ́n ṣe kan tán pè ní Limca lemon wọ́n ní bí ìgbà tí wọ́n kàn fi ọsàn wẹ́wẹ́ díẹ̀ tán fi la Limca original ó mọ̀ ga o wọ́n náà wá rí brand ẹ̀ wọ́n pè lórúkọ mi wọ́n ń wò pé àwọn ọmọ Nàìjíríà wá rò pé bóyá product mi entirely ni wọ́n ní kì í sì ṣe product mi wọ́n ní díẹ̀ báyìí ni ìyàtọ̀ ẹ̀ tó wà láàrin Limca gangan àti eléyìí tán fi ọsàn wẹ́wẹ́ là. ẹ̀sẹ̀ ẹnìkan wá ní èmi náà rántí ìgbà táwọn náà ń dàgbà bọ̀ Coca-Cola wọ́n ṣe gudugudu méje lórí ọ̀rọ̀ Nàìjíríà yàyà mẹ́fà ń gbogbo àwọn tí ń kó bá wọlé èmi tẹ̀rọ páwọn tó ń ṣe palẹ̀mọ́ kúrò Nàìjíríà ni láyé ìgbà yẹn pẹ̀lú tírọ́ọ̀kì wọn tó fi mọ́ ìgbà yẹn Coca-Cola ńgbà náà inú igi báyìí ni kíní wọn ó ní kírètì wọn kì í so ní kíní wọn ti change ìgò ẹ̀mọ́yẹ ìgbà wọn ti change ìgò nísìn ó ní ìgò kan tá a máa ń lò láyé ìgbà náà igi báyìí náà máa ń tò sí kì í ṣe ike tán bí o tẹ̀rọ pọ́n sórí ike gan mọ́dà kó ní láìlọ́n tó máa fi láìlọ́n yí báyìí náà ń tà kiri nísìn
bí òrò kan ń ṣe Coca-Cola onígòmọ̀ só sì wà nígbà yẹn wọ́n máa dúró sójú ọ̀nà báyìí ni àwọn bàbá wo mọ̀ rántí wọ́n máa dúró sí ojú ọ̀nà kò sẹ́nì kankan tó máa lọ ẹ̀mọ̀ tẹ ọ̀nà wọ́n lè lo 30 minutes tán fi ń já kóòkì tán fi ń já àti Pepsi náà gbà kan làwọn èèyàn wá pariwo bọ́lọ́pàá bá wà lẹ́yìn wọn tí traffic tí go slow mú go slow la mọ̀ pé nígbà náà kò tí ì sí traffic iṣẹ́ mú ni go slow ni mọ́ mú láyé ìgbà náà wọ́n wà lẹ́yìn ní láwọn ọlọ́pàá tí ò sí nǹkan kan wọ́n bá fọn sàárín wọn jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n àwọn Nàìjíríà ti wá dá sí o wọ́n ní ọ̀rọ̀ Coca-Cola àtijọba Tinubu wọ́n ní kẹ́ẹ̀mọ́ òwòrán o wọ́n ní wọn yàtọ̀ síra wọn wọ́n ní ìdí ni wípé ọwọ́ ìjọba Nàìjíríà ní Coca-Cola ti kọ́ṣẹ́ tó ṣe freedom wọ́n ní tó bá gbéra wọn mọ́ra kò léèwọ̀ wọ́n ní ṣé ìjọba gan ò yan àwọn aráàlú jẹ ni ẹgbẹ́ ṣé ìjọba yan àwọn ọmọ Nàìjíríà jẹ kí wá ní kápá wá ń fẹ́ mọ́ dí iṣẹ́ olúwa kí wá ní kápá fẹ́ mọ́ dí iṣẹ́ Coca-Cola lọ́wọ́ wọ́n ní tí Coca-Cola bá ṣèlérí orí ahọ́n wọ́n ní ṣé ìjọba Nàìjíríà ò ṣe jù bẹ́ẹ̀ lọ fẹ́yìn ọmọ Nàìjíríà mọye ìlérí tí ìjọba èmi ló kàn ṣe fún yín tí ò tí ì tẹ̀yìn lọ́wọ́ ṣé ti Coca-Cola ni ó wàá jọjú irú àwọn ló ráwọn òjèrè iye kan alábàáwọn ojú méjì lọ wọ́n mọ̀ra wọn mú ẹ̀jẹ̀ kan fèsì ara wọn irọ́ ń purọ́ fúnrọ́ bíráǹdì kan náà làwọn méjèèjì bíráǹdì kan náà méjèèjì ó dáwọ́ ẹjẹ́ kò lórí ìyún o bówù wọn kan gbọ́kànlé 1 billion oríṣiríṣi yahoo ní gírèdì o bówù wọn kan máa retí 1 billion tí wọ́n bọ́ ọ̀nù o. ó dáa ní báyìí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó ní ìròyìn tó ń kàn sí wa láti Aso Rock lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu lẹ́yìn ìpàdé FEC ìyẹn Federal Executive Council tá a sì mọ̀ wípé ààrẹ Tinubu lólórí wọn àwọn asọ̀mọ̀gbé wọn náà ni àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo àti gbogbo àwọn ministers ni wọ́n ti fẹnu kò oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ti fẹnu kò báyìí wípé NIN àwọn fẹ́ mọ issue rẹ̀ fún àwọn foreigners náà àwọn èèbò tí ń wá Nàìjíríà pàápàá jùlọ àwọn expatriates tó wá ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbowó kan rè mọ́ ráyè mọ́nítọ̀ wọn dáadáa kan mọ́ yọ táàsì mo ti sọ wípé a lè mọ́ ní ìdí sẹ́ńsọ̀ mọ́ ṣùgbọ́n ètò kànìyàn tó bá máa ṣe wọ́n lo NIN wọ́n fi dá gbogbo wa mọ̀ pátápátá ọmọ kékeré tọ́sẹ̀ bímbí wọ́n ń fún nọ́mbà yóò dé bẹ́ẹ̀ náà tí Nàìjíríà ó mọ̀ ṣe bẹ́ẹ̀ tá a bá ti wá dára wa mọ̀ tán àwa tá a fẹ́ kú ò àwa Yorùbá nation yóò gbogbo àwọn tí ń fẹnu sáta wa pé mélòó ni ẹ̀yin mélòó lẹ fẹ́ kú ò ẹ̀yin mélòó ni yín mélòó á lè kú ò referendum ó dùn béèrè fún á jà fún referendum pé ó wà nú òfin èèyàn lè ṣe referendum ìlú tó bá mọ̀ tó bá ti mọ iye ara wọn lèèyàn ti lè ṣe referendum gbogbo àwọn kinní inú Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nítorí ẹ̀ làwa ò ṣe fẹ́ bá wọn làwa ò ṣe ọ̀nà àlàáfíà lámọ̀ làwa ò ṣe gbàdúrà kógún bẹ́ẹ̀lẹ̀ ní Nàìjíríà nítorí pa fẹ́ lọ nígbà tá a bá là ń wómìnira tá a wá ń pè pé ogun a lè gbé lọ́wọ́jú ara wa ó mọ̀ dé level kankan tó yẹ pé yóò lè díẹ̀ o ṣùgbọ́n ìyún ní discourse ìyún nítorí ẹ̀ a fẹ́ káwọn ètò kan wà ńlẹ̀ níbi tí Ọlọ́run ó ti lò wọ́n láti fọwọ́ ara wọn ṣera wọn lọ́rọ̀ kan wọ́n láwọn ò mọ̀ ṣe bẹ́ẹ̀ fún àwọn foreigners náà wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún foreigners ń lo ìbò o ò lè débí ní ìsìn bó o bá ti jẹ́ pé iṣẹ́ ló gbé ọ wá ṣùgbọ́n tó bá jẹ́ visitor ni kò ní ìdí ṣùgbọ́n tó bá jẹ́ iṣẹ́ ló gbé ọ wá tó lòjọ́ ọdún kan ló ń lu wọn wọ́n ṣètò fún ọ gbogbo nọ́mbà wọ́n fún ọ náà nọ́mbà ṣùgbọ́n yàtọ̀ wà ń bẹ̀ wọ́n mọ̀ pé foreigner ni ó nídìí èyí mo lérò wípé welcome development ni fún ìjọba Nàìjíríà wọn tí ẹni máa ná owó túnú máa fi sẹ́ńsọ̀ kówó jẹ mọ́ n tó tiẹ̀ wàá dùn mẹ́mi gan ni wípé a lè fi mọ́ra wa tó bá sì wu àwọn Boko Haram náà àwọn bandits àti Zamfara chapter àti Jigawa àti gbogbo wọn àti Sokoto kan náà èwo ni ò tiẹ̀ ní NIN nínú wọn wọ́n máa ń fi àwọn kinní wọ́n máa ń fi mú ọ̀daràn ń lo ìbò ìdí táwọn iléeṣẹ́ ológun Nàìjíríà ò ṣe wá lè lò ó tí wọ́n lè jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ń ṣe kinní máa ń yà wá lẹ́nu ṣùgbọ́n ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọ̀daràn kankan fáwa ti wà ní wípé káàtì ẹ̀ kọ́kọ́ mọ iye wa kó wá dá àwọn tí ń béèrè lọ́wọ́ wa pé mélòó lẹ́yìn Yorùbá kó dá wọn lójú yóò wà nù statistics yóò sì wà nù database ìgbà náà àwa gara àwa náà wà ní ó dá ẹ fún wa referendum bíi ti Scotland ní ọ̀nà míì táwọn èèyàn ń wá fún òmìnira náà ní òdá o ṣùgbọ́n náà táwa mọ̀ yìí làwa ń pọnnu lé kó ní kálukú tẹpamọ́ á pàdé nínú ní sẹ́ńtà òmìnira láṣẹ Ọlọ́run Èdùmàrè á gba Yorùbá nìsan
ó dá ní báyìí ẹ jẹ́ padà sórí ti Dangote níbi tó ti sọ wípé 15% ẹ̀dínwó pé owó tí àwọn NNPC tán fi wá repo lọ́wọ́ àwọn pé 15% ló fi dín sí iye tí wọ́n fi ń gbé epo wọlé Nàìjíríà pé kò sí nǹkan kan tó ní kí epo má wálẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó sì ti wá ń jọ bí ẹni wípé Dangote gan ti bínú tán, ń jọ bí ẹni pé ó fẹ́ yọwọ́ kí láǹkó NNPC pátápátá. Òun náà ló sì pé ìjà tó fi ríjà olópe ṣoṣo ẹ̀lúùlù tó pòjò ní orí ara rẹ̀ ni ó fi kó. Dangote ti ń forí ara rẹ̀ kó báyìí o, ṣùgbọ́n ní kété tí Dangote sọ̀rọ̀ yìí ní ẹgbẹ́ IPMAN ìyẹn àwọn Independent Petroleum Marketers náà ti jáde of Nigeria náà ti jáde o wípé kán dáwọ́ NNPC ìsapá kan yọwọ́ kí là ń kó wọn kó láwo pé àwọn ní agbára àwọn ní àmúyẹ láti mọ gbépo directly pé kò sí nǹkan kan tó kàn NNPC ń bẹ. Ṣùgbọ́n Dangote wá ní tí àwọn ọmọ Nàìjíríà bá mọ iye tí NNPC import epo gangan ni pé wọ́n bá ti àṣírí ìbá ti tú sí wọn lọ́wọ́, wọ́n máa mọ̀ pé epo tí wọ́n rà ní refinery àwọn ó dín ní 15%, ìyẹn ìdá 15 nínú 100 ló fi dín sí iye tí NNPC ná lórí epo tí wọ́n ń gbé wọlé láti ilẹ̀ òkèèrè. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ da àwọn ọmọ Nàìjíríà lágbónú lórí ọ̀rọ̀ price, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà wọ́n ń pẹ́ mọ́kàn kó ń bí nǹkan, wọ́n máa ń tètè gbàgbé, wọ́n máa ń tètè gbá kámú lórí ọ̀rọ̀. Bíjọba bá yàn jẹ báyìí wọ́n tètè rí pé àdúrò nǹkan kan mọ́, wọ́n sì ní kíù sí wà, wọ́n sì ń ra epo lọ́wọ́n, ṣùgbọ́n ó ti yá sáré mọ́ wọn lára Nàìjíríà nìyẹn. Wọ́n tètè máa move on pẹ̀lú ìṣòro, wọ́n máa ń gbá kámú, wọ́n máa ń gbá faith, wọ́n sì máa ń lọ ṣọ́ọ̀ṣì o tán láwọn onígbàgbọ́, ṣùgbọ́n tó bá lọ ṣọ́ọ̀ṣì náà wọ́n máa ń hàn dú ara wọn pẹ̀lú àdúrà tán máa ń gbà àti wishes wọn. Lára rẹ̀ leléyìí kan ń bẹ̀ tán sọ wípé ó ń jọ bí ẹni pé àwọn ọmọ Nàìjíríà ti ń rí tiwọn ṣe nínú ọ̀wọ̀n gógó, tó bá sì ti rí tiwọn ṣe Nàìjíríà ò ní wàhálà. Ara àdúrà tó máa ń gbà ní pé ìwọ Olúwa jọ̀ọ́ jẹ́ n rí tèmi ṣe, wọ́n bá ta epo ní 5,000 per litre, jẹ́ n rí tèmi ṣe. Kò kàn wọ́n bóyá wọ́n ń jí àwọn lówó ni o, bóyá epo tó yẹ kán tàn 500 náà ń tàn 5,000 per litre, kò kàn ọmọ Nàìjíríà. Jọ̀ọ́ wọ́n bá àmọ́ ta mọ́tò jẹ́ n rí tèmi ṣe, torí èmi náà fẹ́ ra mọ́tò tí máa ra epo yẹn sí. Wọ́n bá máa ta epo ní 10,000 per litre, àtowó mọ́tò tí máa ra epo yẹn sínú rẹ̀. Olúwa jẹ́ n rí tèmi ṣe. Àdúrà ọmọ Nàìjíríà nù. Àdúrà yín sì ti gbà báyìí, ẹ mọ̀ rí ti yín ṣe. Bẹ́ẹ̀ náà nínú ìjọba ń dùn wípé ṣé mentality yín nìyẹn, ẹ já mọ́ gbé owó epo sókè káwọn mọ́ gbàdúrà sọ́lọ́run pé káwọn mọ́ rí tàwọn ṣe, ṣùgbọ́n káwọn mọ́ ṣe kí ni, káwọn mọ́ jẹ èrè àdúrà wọn. Ìjọba ní kó èrè àdúrà yín. Bẹ́ẹ̀ náà ni bàbá mi kan fi ránṣẹ́ sí mi pé nínú comment section sẹ́yìn náà ti gbọ́ pé ó ṣe jẹ́ Saudi nìkan ni Ọ̀gbẹ́ni Dangote fi ṣàpẹrẹ, kò ṣe fi Libya ṣàpẹrẹ. Wọ́n lówó kékeré làwọn repo ní Libya, owó Libya náà sì ti ju owó Nàìjíríà lọ. Wọ́n lówó kékeré. Ó ti ròyìn nígbà tí Ọ̀gbẹ́ni yìí sì wà láyé, Gaddafi bí ìgbà tán ń gba epo lọ́fẹ̀ẹ́ ni. Lẹ́yìn ìgbà tó kú náà ní ìsìn wọ́n ní ìwọ̀nba owó kékeré làwọn repo. Ẹ̀yin ará Libya ṣé lóòótọ́ ni? Ẹ bá kọ́ sábẹ́ comment section. Ní báyìí ẹjẹ́ tara ṣàṣàkà dé ọ̀dọ̀ àwọn NEPA o torúkọ wọn jẹ́ disco ní ìsìn. Wọ́n ti fi léde wọn ní owó tí orílẹ̀-èdè Togo, Benin àti Niger jẹ àwọn lówó ná táwọn ń supply fún wọn, wọ́n ní wọ́n ti san o. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n wá sọ wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n lẹ́yìn gan lónígbèsè, wọ́n lẹ́yìn lẹ́ ń jẹ àwọn lówó jù. Wọ́n nígbà táwọn táwọn mú calculator jáde, gbogbo owó tẹ́ jà wọ́n lọ́dún 2023, wọ́n ní 2024 ní parí lọ yọ ẹ̀ tí ìsan tí 2023 o, pé ẹ tún fẹ́ jẹ gbèsè wọnú ọdún tuntun. Wọ́n ní gbogbo ẹ̀ jẹ́ 385 billion naira gbogbo owó tẹ́ jà wọ́n. Bí 50 kìíní kan million dollars sí ní tán bá yí sí náírà náà yóò mọ̀ wọ bílíọ̀n. Bí 50 kìíní kan million naira ní àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yẹn, Togo, Benin àti Niger ni wọ́n jẹ Nàìjíríà. Àwọn ará bí ò lè fi Nàìjíríà ṣeré o. Niger tí kàn ń gapa yẹn tó bá severe relationship pẹ̀lú Nàìjíríà, inú òkùnkùn náà mọ̀ wà. Lọ́rọ̀ kan o, wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà lẹ jẹ àwọn lówó jù o. Àwọn ọmọ Nàìjíríà náà ti wá dáhùn pé wọn ò ní rònú, pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò borí pípẹ́ wá. Wọ́n lówó ọ̀fẹ́, wọ́n lówó náà ọ̀fẹ́ náà ń gbà lọ́wọ́ àwọn. Kí ló dé tí disco lè rọ̀nù mítà fún gbogbo ọmọ Nàìjíríà? Wọ́n ní ọ̀nà tí wọ́n mọ̀ náà ní kán mọ́ kébò sí irọ́ wípé tán bá wo gbogbo owó yẹn dáadáa, gbogbo tán láwọn jẹ àwọn yẹn tán lọ́mọ Nàìjíríà jẹ àwọn 385 billion naira.
wọ́n lówó estimated bill ni ó pọ̀ jù ń bẹ̀. Wọ́n lówó wọn múnáwá owó òkùnkùn wọ́n náà ń gbowó òkùnkùn lọ́wọ́ àwọn. Ẹ ní múnáwá ẹ mọ̀ gbowó ẹ sì gbé mítà wá ẹ tún ní káwọn máa fi owó túnútúnú gba mítà báwọn bá tún fẹ́ gbà báyìí yóò tún pẹ́ kẹ́ ẹ tó ṣe fáwọn ìmíì gan àwọn lè mọ́ rí táwọn ọmọ wá owó àwọn báwọn ṣe gba owó àwọn padà tó fi sì fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ gbọ́dọ̀ lo estimated bill fáwọn. Alàgbà kan tó bá àyà sọ̀rọ̀ ńbàdàn ni wọ́n ti fún àwọn ní iná ládùúgbò àwọn ó ti ń lọ bí ọdún kan àbọ̀ wọ́n sì mú bíìlì wá. Mo ní ó dá o wọ́n láwọn ń bá wọn fi pamọ́ mo ní ẹ mọ̀mọ̀ fi irú ẹ̀ pamọ́ wọ́n mọ̀ ya wèrè gan àwọn disco yìí wọ́n gbogbo ẹ̀ náà gbà lọ́wọ́ yìí. Ẹgbẹ́yìn kan ló kọ lórí ibi ìtàn sọ wípé àwọn travel fún bí oṣù mélòó kan wọ́n sì mú bíìlì wá rẹpẹtẹ ọ̀dọ̀ àwọn náà wọ́n ṣe àṣìṣe o ó yẹ kán rè kọ́ lẹ́tà sí wọn pé ẹ stop láti mọ̀ múná wá iná tí ò sì sí wọ́n láwọn bá estimated bill ńlẹ̀ rẹpẹtẹ ni. Ẹ pé CDA yín o ládùúgbò tẹ́ ti bá àyà sọ̀rọ̀ kẹ́ẹ̀rẹ̀ tètè jẹ́ kán mọ̀ wípé wọ́n ṣé wọn mọ̀ páwọn ò múná wá ni tán mọ̀ pé transformer ti bàjẹ́ wọ́n sì mú bíìlì wá wọ́n fẹ́ gbà yín ni o ẹ tètè yá ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yẹn ẹ mọ̀ fojú wo pé ṣe bọ́n mọ̀ pé kò sí ná ọ̀rọ̀ wọn ò rí bẹ́ẹ̀ o wọ́n bá gbogbo ẹ̀rù mọ́ yín lọ́wọ́ ni o. Àwọn tó ti yá gbọ́n ní ìsìn wọ́n yá tuwó jọ wọ́n àrè ra sólà wọ́n lè invest sínú sólà mo ń gbọ́ pé sólà náà ń lò jù Nàìjíríà ní ìsìn oòrùn sì wà dáadáa tí ó mọ̀ cháàjì. Ó dá o wọ́n láwọn retí owó àwọn o wípé tẹ́ ẹ fowó tẹ́ ẹ jẹ ránṣẹ́ o ẹ̀ bá níná ẹ̀ bá àmọ́ níná àwọn tó gbọ́n ní ìsìn láwọn tó ní prepaid meter ìwọ tó o sì wá ń lo èbò náà tó kọ́lé ilẹ̀ tó gba àyàn sílé tó o ní prepaid meter sórí iye tó sì wọ́n sanwó ilé rẹ lóòótọ́ o ṣùgbọ́n iye tó máa jẹ́lẹ̀ ń gbèsè dì ọ́ lórí mítà wàhálà ni ó dálẹ̀ o tètè yá lọ ra prepaid meter kó o sì fòfin sí kán tọwọ́ bọ̀wé ẹ ń bá rè é ṣe mọ̀nàmọ́ná pẹ̀lú prepaid meter yẹn o ra náà o lóná ni lọ́rọ̀ prepaid meter bó o bá ti ra náà sí o ní lóná ìdí ẹ̀ táwọn olè tán ń pera wọn ní nepa iná àwọn disco ìdí tí wọ́n ṣe fẹ́ kó mítà jáde kò sí tó burú kán mọ́ install mítà lọ́fẹ̀ẹ́ ibẹ̀ yìí lẹ fẹ́ ṣòwò kò sí tó burú kó tiẹ̀ wá le jù kán mọ́ yọ owó ẹ̀ lórí recharge kán mú rọrùn fáwọn èèyàn tán bá rí lè fẹ́ ṣiṣẹ́ tán fẹ́ light up Nàìjíríà abalajọ tírú Wike yẹn náà mínísítà fún capital territory tó di àgbà tó dé Ṣáínà tó tẹ̀lé ààrẹ Tinubu lọ Ṣáínà ló tó mọ̀ wípé kò síná l'Àbújá abẹ́ẹ̀ rí mentality àwọn olórí yìí ni olórí sì yàn yín jẹ wá ní káwọn ọmọ ẹ̀yìn náà mọ̀ yàn yín jẹ tọ́wọ́ ẹ̀ bá ranra wọn ní òròwó gbà lápò èèyàn Nàìjíríà ẹ wo ẹja kó mẹ́jàre ìròyìn táwọn fi ṣe àṣekágbá lónìí ó ní tí ìròyìn àwọn tí wọ́n ní ọwọ́ ti bá o ní orílẹ̀-èdè Benin Republic tí wọ́n sọ wípé wọ́n fura sí wọn wípé àwọn náà wà nídìí ìdìtẹ̀gbàjọba o èèyàn mẹ́ta náà ni wọ́n ti dèrò àhámọ́ báyìí o pé lórílẹ̀-èdè Benin lórí ẹ̀sùn wípé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba o gẹ́gẹ́ bí ìròyìn táwọn aláṣẹ orílẹ̀-èdè náà fi síta mínísítà eré ìdárayá tẹ́lẹ̀ rí Oswald Omki oníṣòwò àti ọ̀rẹ́ ààrẹ Patrice Talon Benin Olivia Boko àti olórí àwọn ọmọ ogun kan lórílẹ̀-èdè Benin làwọn èèyàn mẹ́ta náà tí wọ́n sọ pé wọ́n ń gbèrò láti dìtẹ̀gbà ìjọba lọ́jọ́ ẹtì ọ̀sẹ̀ yìí olùpẹ̀jọ́ sọ pé ìjọba fọwọ́ òfin mú mínísítà tẹ́lẹ̀ rí nígbà tó ń gbé báàgì owó 6 fún olórí ọmọ ogun tí wọ́n jọ ń gbèrò láti dìtẹ̀ ó lè san owó fún wípé kán gbàjọba òun fẹ́ jẹ́ bàbá àṣàlẹ̀ lọ́wọ́ bá tẹ̀ awó bá lu làṣírí bá tú lọ́rọ̀ kan wọ́n ti fi òfin gbé wọn. Ó dá o àní rí jù báyìí lọ nínú gbogbo ìròyìn lónìí fún ìpàdé ọlọ́mọ ìlú ẹ ṣeun o tẹ́ tún fààyè lẹ̀ nínú kò sáàyè yín tẹ́ àjọ fìgbéra wa débẹ̀ ibà ìròyìn náà ní o ibà yànnàná ibà sánáwọlé ibà létéńté ibà gbáǹkọ́gbì ibà pàrònú rẹ ibà ìfẹ́sowápọ̀ ibà yànnàná ibà kanjú abẹ́ǹkó ibà sísọ lójú eégún ibà lọ tààràtàrà ibà òdodo torí orí òdodo orí òtítọ́ la gbé ìròyìn wa lé a sì mọ́ ṣiṣẹ́ ìwádìí wa ní tààràtàrà èyí tí ò bá jẹ́ tiwa a sọ lé ìwé ìròyìn tá a ti mú wa fún yín ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà wọ́n sọ lé ìbò a ṣẹ̀ wá túmọ̀ sí Yorùbá ẹ̀ rí ìyá wa kan tán ní àti tẹ Yorùbá lórí kíbọ̀dù òyìn sí o gbogbo ẹ̀ làwa sì mọ́ ṣe fínífíní a ṣe translation ọ̀pọ̀lọpọ̀ ó dá
ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín pé ọlọ́run ó ń lò yín láti fi sẹ́yìn wá torí bẹ́ẹ̀ ṣe ń bá wa wo èèyàn lè mọ̀ ṣe iṣẹ́ tó tó yìí kó wa mọ̀ rojọ́ dànù. A dúpẹ́ tọ́lọ́run bá wa dá sí o, ọlọ́run wa ní fi wálẹ̀. Mo love yín ọlọ́run ọba. I just love you. Thank you for your love. Thank you for your messages. Thank you for your feedbacks. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Àyà náà ni mo kí yín ní mo dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pàápàá jùlọ ọba tó kó gbogbo wa pọ̀ torí bí ìbá sọ ọlọ́run ló fi sọ́kàn gbogbo wa pé ìwọ ó yá pàdé mi lọ́dọ̀ Bobby, ìwọ náà pàdé mi. Ọlọ́run ló kó wa jọpọ̀ bí kì í ṣe ọgbọ́n èèyàn kankan, kì í sì ṣe agbára, kì í ṣe mímàdúrà àgbà. Àánú àtòrí ọ̀fẹ́ ni. Àánú iná lọ́lọ́run ó fi wá sọ wa dínú ìpàdé ọlọ́mọ ìlú mi táàtù fìrè pàdé torí bá wò dáadáa ẹlòmíà ní àti ń pẹ́ jù àti ń ṣe wá gbogbo ọlọ́run ṣe dáàánú pọ̀ mọ́ pípẹ́ wa. Ibà go straight to the point. Wọ́n ti sọ wá lórúkọ, àwa náà a tún sọ́dà wàdà mọ́ wọn lọ́wọ́. Abẹ́rẹ́ nǹkan ó tọpẹ́ ó jọpẹ́ lọ. Ọlọ́run ẹ ṣé o, ọlọ́run ẹ ṣé o. Ibà gbogbo wa, ibà tó ju ibà lọ lẹ́yìn ọlọ́run, ibà tó ju ibà lọ. Ẹ ṣé o. Àmọ́ nìyí pàdé nínú ìròyìn ọlọ́mọ ìlú mi lọ́la láṣẹ ọlọ́run. Wọn ò ní wá yín tì. God bless you. Ẹ má wá gbàgbé bá ń pè o, gbogbo ìmọ̀ràn yẹn bá ń kọ sínú comment section. Ẹ má bá ń tẹ love and like. Mo rí gbogbo kọ́mẹ́ǹtì ti ìròyìn tá a ṣe lánàá ó pọ̀ gan. Bẹ́ẹ̀ náà ni love tẹ̀ sí bẹ́ẹ̀ mo rí irú ẹ̀ rí. Bẹ́ẹ̀ náà lẹ pín àwọn kan tó ń cut clip. Bẹ́ẹ̀ náà làwọn tó ń join member náà join. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. God be blessed.